Ewu Nbe Loko fúnra ewu ni fèrè làwọn Fúlàní tó ń dúró dè báyìí nísìn. Fèrè ló ń dúró dè, torí pé wọ́n fẹ́ mú agenda bàbá kùnrin máa pọ̀pọ̀ bàbá ìyá wọn tó ti kú tipẹ́tipẹ́ lọ́nà ọ̀run, tó ti kú tó kú re tó dẹ̀ ní sùn re, Madam Fodio wọ́n fẹ́ mú agenda bàbá wọn, wọ́n fẹ́ mú iṣẹ́ báyìí ni. Fèrè ló ń dúró dè èèyàn ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ má jà sùn, ẹ já jí lójú oorun wa, ẹ já jí lójú oorun tá à ń sọ ẹjọ́ nítorí Ọlọ́run, níyàn kankan àfọlọ́run, kò sẹ́ni tó lè gbèjà wa, ọba ò lè gbèjà wa, ìjòyè ò lè gbèjà wa, politician ò lè gbèjà wa, àwọn bọ̀rọ̀kìnní àwọn olówó wa wọn ò lè gbèjà wa. Ọlọ́run nìkan náà ni ká fọkàn tì báyìí nísìn. Ọlọ́run nìkan ló lè gbèjà wa, Ọlọ́run lọba tó ń gbèjà ẹ̀dá, Ọlọ́run lọba nìkan ló lè gbèjà wa, torí pé àwọn Fúlàní wọ́n ti kún ní gbogbo forest wa lọ́wà, gbogbo inúgbó wa pátápátá lọ́wà, gbogbo inúgbó wa pátápátá. Ẹ má bínú. You okay? What's up? Okay. Thank you. It's okay now. Yeah. It's okay. Thank you. Gbogbo inúgbó wa pátápátá báyìí, gbogbo inúgbó wa lọ́wà, gbogbo àdúgbò wa pátápátá lọ́wà, gbogbo àdúgbò, gbogbo street, àwọn ọlọ́pọ̀ jù nínú àwọn ọlọ́kadà tó ń gbé wa káàkiri. Wọ́n tiẹ̀ tó sọ pé wọ́n ti rent ilé fáwọn Fúlàní, ọ̀nà ti rent ilé fáwọn Fúlàní náà, wọ́n ti ń gbé ní, wọ́n ti ń bá wa gbé nílẹ̀ Yorùbá ni mo ń sọ o. Àmọ́ kan gbé nílẹ̀ Yorùbá bọ̀ tí ṣọwọ́ tó fi ń kó wọn wọlé báyìí ní ìsìn, torí pé wọ́n sọ pé trailer lọ fi ń kó wọn wọlé, ilé tó dẹ̀ ń kó wọn tó ń kó ibi kan ṣáà lọ máa sùn. Wọ́n lọ ti rent àwọn Yorùbá wa, wọ́n lọ ti rent ilé fáwọn Fúlàní, wọ́n lọ ti rent ilé fáwọn Fúlàní. Gbogbo street wa báyìí lọ ti wà báyìí ní ìsìn. Àwọn ló ń gbé wa ní ọ̀kadà tó dẹ̀ ń gbé wa, wọ́n fi ń mọ̀ ọ̀nà ni, wọ́n fi ń mọ àwọn ọ̀nà táwa fún ara wa gan tí a mọ̀. Ọ̀nà yẹn ló fi ń ṣọ́ báyìí ní ìsìn. Ewu Nbe Loko ló ń gẹ́ fúnra ẹ̀, ewu ni. Kò sí ọlọ́kadà kan, àwọn tó máa rí wọn sọ pé kò sí ọlọ́kadà kan, tàbí pé bí àwọn tó ń ta nǹkan, tó ń ta súyà yẹn ni, àbáwọn tó ń ta súwìtì yẹn ni, wọ́n ní kò sí ọlọ́kadà kan tẹ máa rí tí ẹ̀ ní bá ìbọn, bó tilẹ̀ wò kí ìbọn òun kó kéré tó, àbí kí ló ń pe kíní yẹn náà o, sọ̀ndá, àbí kí ló ń sọ̀ndá náà ni, bí àdá yẹn, wọ́n ní kò sí ọlọ́kadà tẹ máa rí tí wọ́n ní ọ̀bẹ, ẹ ṣáà jẹ́ pẹ̀lú ọ̀bẹ, mo máa ń gbọ́ sọ̀ndá, ìmọ̀ nǹkan tó ń jẹ́ sọ̀ndá, tí ẹ̀ ní rí ọ̀bẹ kékeré lára wọn, tàbí ìbọn, wọ́n dẹ̀ gbé wa lọ́kadà, wọ́n fi ń mọ̀nà káàkiri. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ jẹ́ ká jí, ẹ má jẹ́ àsùn, ẹ jẹ́ á fi patí lílọ sílẹ̀, patí lílọ ẹ jẹ́ á fi sílẹ̀ báyìí ní ìsìn, ọ̀rọ̀ patí kọ́ ló kàn wá báyìí ní ìsìn. Ẹ wò ó, kò di ṣe rí pípa tó ń pa àwọn ọmọ Yorùbá, tó ń pa àwọn ọmọ Nàìjíríà, wọn ò pa wọ́n bẹ́ẹ̀ ní Israel àti Iran tó ti ń jà o, bẹ́ẹ̀ ni wọn ò pa wọ́n bẹ́ẹ̀ o. Iye àwọn ọmọ Nàìjíríà tí àwọn Fúlàní tó ń pa lójúmọ́, ṣe bẹ́ẹ̀ ìta rí ni, iye àwọn tó ń pa lójúmọ́, wọn ò pa wọ́n bẹ́ẹ̀ ní Israel tó tẹ̀ ti ń jagun o, tàbí Iran tó ti ń jagun, wọn ò pa wọ́n bẹ́ẹ̀ o. Mo ti rí fídíò kan pàápàá tí bọ̀bọ́ kan sọ pé lára àwọn ọmọ Fúlàní ni, mi ìkàn fẹ́ fídíò yẹn wọn ni, lára àwọn Fúlàní tó ń sọ pé ó dàbí pé wọ́n pa àwọn màálù kan, wọ́n ní àrá ló sán pa àwọn màálù yẹn. So ọmọ Fúlàní yẹn wá ń sọ wípé but bóyá kò believe pé bóyá àrá ló sán pa ni, ó sọ pé tí ọmọ Yorùbá, ó ní tí ọmọ Nàìjíríà kan, ó ní tó bá pa màálù òun tó kéré jù, ó ní èyí tó kéré jù nínú màálù òun, ó ní tó bá pa, kì í ṣe àgbà màálù, ọmọ màálù, ó ní tó bá pa, ó ní òun á fi, tó ẹyọ kan ni o, tó bá pa màálù kan, ó ní òun á fi, torí ẹ̀ wọ́n á pa èèyàn 150 ló máa pa. Ó ní tó bá pa màálù kan, fídíò yẹn wà mú ní lọ́wọ́ mi kàn fẹ́ play ẹ̀ ni, mo mọ̀ pé àwọn èèyàn sì máa play, àwọn èèyàn sì máa rí. Ó ní tó bá pa màálù kan nínú màálù òun, ó ní òun máa fi ka àbúrò mi ṣàkúrà sí ẹ ṣe gan, ẹ ṣe ẹ káàbọ̀, ẹ ṣe. Ọmọ Fúlàní yẹn sọ pé tó bá pa màálù òun kan, ó ní òun máa fi pa èèyàn 150. Ẹ rí pé wọn ò nẹ́mìí ìdáríjì, wọn ò nẹ́mìí ìdáríjì o, wọn ò náànú o, ẹ̀jẹ̀ èèyàn ò jẹ́ nǹkan kan lójú wọn o, bí omi lẹ̀jẹ̀ èèyàn ṣe rí lẹ́nu wọn o, wọn ò kàyàn kan, wọ́n value life èèyàn, wọ́n value life màálù, wọ́n value ẹ̀jú life èèyàn lọ o. Ṣáwọn tí bàbá Tinubu sọ pé ká lọ learn, we should learn how to live together. Bàbá Tinubu sọ pé we should learn how to live together, by force by fire, a gbọ́dọ̀ learn bá ṣe máa live together nìyẹn. Ṣáwọn tí bàbá Tinubu ò dẹ̀ láìkì wà, wọ́n kàn sọ pé ká learn, wọ́n kúrò tí mo pọ̀ wọ́n lè dọ́dọ̀ àwọn láti pa àwọn, torí selfish interest títí tí wọ́n ní o, lọ́sẹ̀ sọ pé ká learn like bá ṣe máa live together o, wọ́n ní ká learn bá ṣe máa live together sáwọn tó ń pààyàn, ká learn bá ṣe máa live together sáwọn tó ń pààyàn, ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan ṣe sí, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn yìí, ẹ kàn máa lọ síbẹ̀ níbi tó bá ti pààyàn, ẹ kàn lọ síbẹ̀ ni, ẹni tó sọ̀rọ̀ ó máa sọ̀rọ̀, tí ó bá sọ̀rọ̀ Bùrọ̀ mi ṣàkúrà sọ fún mi, ẹni ká learn bá ṣe máa live together pẹ̀lú àwọn Fúlàní tó ń pààyàn, ẹ̀ẹ́dẹ̀ wá nǹkan kan ṣe sí bá ṣe ń pààyàn, bá ṣe ń jíyàn gbé tó ń gba ransom, wọ́n ṣe ń fi màálù jẹ àwọn oko wa, tó ń pa àwọn àgbẹ̀ wa, ṣe nǹkan kan sí, ẹ̀dẹ̀ sọ pé ká máa learn láti live together. Bàbá Tinubu, Nigeria government ilé yóò dá ìka lélẹ̀ yìí,
ẹ kú ti mọ̀ pé wọn ò lè dọ́dọ̀ ẹbí yín, wọn ò lè dọ́dọ̀ àwọn ọmọ yín ẹ ti kó wọn sílùú òyìnbó. Èyí tó wà ní Nàìjíríà nínú wọn, Fọláṣadé Òjó kò sí bá ṣe lè dọ́dọ̀ wọn, Ṣèyí Tinubu kò sí bá ṣe lè dọ́dọ̀ ẹ sọ pé ká lẹ́ẹ̀ bá ṣe máa live together, ẹ̀ẹ́dẹ̀ súnwọ́ lọ́wọ́ kọ́ pé kọ́ má pa àwọn èèyàn mọ́, ẹ wá mú eléyín, ẹ fi eléyín ẹ fi ń kẹ́ elérìgì, ẹ fi eléyín ẹ fi ń kẹ́ elérìgì, torí pé eléyín làwọn Fúlàní, eléyín ni wọ́n, àwa lélérìgì torí pé ẹ má bínú. Hello. Mo ti send ẹ lò yìí tó wà lọ́wọ́ yín náà, mo ti send ẹ, bẹ́ẹ̀ ni mo ti send. Okay, no problem. Ó dàbọ̀ mo wà lórí program báyìí. Ẹ má bínú. So ọmú àwọn torí pé àwa tí a níbọn lọ́wọ́, àwa lélérìgì, àwọn tó níbọn lọ́wọ́ àwọn leléyín, ẹ wá mú eléyín tó níbọn lọ́wọ́ ẹ fi ń kẹ́ elérìgì tí ò níbọn lọ́wọ́, àwọn elérìgì tí ò níbọn lọ́wọ́, ẹ wá ń sọ pé we should learn how to live together. Ṣé irú ọ̀rọ̀ yẹn dáa? Kí ló dé sí jẹ́ kí gbogbo akákú máa lo ìbọn, ká mọ̀ pé eléyín ni gbogbo wa, eléyín fasọsẹ eléyín, ehun tá bá dẹ̀ ṣe ra wa dé, ayé ń ṣerú ẹ̀, wọ́n ń jà ní Iran àti Iraq, Israel báyìí nísìn, ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ Yorùbá jẹ́jẹ́ wa là ń lọ. Àwọn òwe kan wà, jẹ́jẹ́ mi ni mo jókòó, àwọn Yorùbá ní jẹ́jẹ́ mi ni mo jókòó kí n fọrùn rọ, kì í ṣe àwọn òwe kan wà tó tẹ̀ jẹ́ pé tá bá ṣe wà nínú Nàìjíríà kò yẹ ká máa pa àwọn òwe yẹn mọ́, Ọlọ́run Ẹlẹ́dàá ń gbọ́, kò yẹ, àfi tá bá gbalẹ̀ Yorùbá wa, wọ́n sọ pé jẹ́jẹ́ mi ni mo jókòó kí n fọrùn rọ, bàbá láàárọ̀ ni o. Ẹlòmíín wà níwájú ilé ẹ̀ báyìí ní ìsọjẹ́ pé Fúlàní tí ń lọ jíyàn gbé nínú ilé báyìí ní ìsinmi, jẹ́jẹ́ wọn ló wà nínú ilé wọn o, wọ́n ti fọrùn rọ o. Jẹ́jẹ́ mi ni mo jókòó kí n fọrùn rọ, òwe àtijọ́ nìyẹn, òwe ẹgbàá wọn bàbá wa nìyẹn nígbà tí Nàìjíríà ṣì dá, kì í ṣe ìsìn tó yẹ pé Nàìjíríà ò dáa mọ́ o. Jẹ́jẹ́ mi ni mo jókòó kí n fọrùn rọ, ó ti ń fọrùn rọ ní ìsìn, wọ́n ní àìgbélé ẹni fọrùn rọ, ẹ̀yàn tí ń gbélé ẹ̀ fọrùn rọ ní ìsìn, ẹni tí ń burúkú máa kàn tó máa kùn wá, kọ́lọ̀ má jẹ́ kó kàn ní, kọ́lọ̀ má jẹ́ káwa fọrùn rọ ni. Bẹ́ẹ̀ ni bí ẹ̀hùn kan máa sọ pé wọn kì í kẹran mẹ́ran kó kàn pa, wọ́n ti kẹran mẹ́rọ o, wọ́n ti kọ́ àwọn Fúlàní mọ́ wa o, wọ́n ti kẹran mẹ́ran, àwọn oníṣẹ́ ẹran, wọ́n ti kéèyàn mẹ́ran, àwọn Fúlàní ti fẹ́ kàn wá tá níbọn pa báyìí nísìn, wọ́n kẹran mẹ́ran kó kàn pa, àwọn Fúlàní ti wọ́n ti fẹ́ kàn àwọn tó níbọn lọ́wọ́ pa báyìí nísìn. Irú òwe yẹn gan kò yẹ kó máa pa mọ́, wọ́n á tún máa pa òwe kan pé báwo ló ṣe ń pa, kò séwu lóko àfi gírí àparò. Àwọn tí bá ní kí n máa ka àwọn òwe yẹn ó pọ̀ burúkú tó yẹ ká change ni, àfi tá bá wọnú ilẹ̀ Yorùbá padà látún máa lò, kò séwu lóko àfi gírí àparò. Fúlàní wà lóko ẹ ṣé gan ṣùtàn wa Abíọ́dún, ẹ ṣé gan, ẹ ṣé káàbọ̀, thank you so much, ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé gan, ẹ ṣé. Fúlàní wà lóko, Fúlàní ni ewu tó wà lóko tó ń pa àwọn ọmọ èèyàn, kì í ṣe ọmọ Yorùbá nìkan, tó ń pa àwọn ọmọ èèyàn. So àwọn òwe yẹn máa tiẹ̀ lọ list àwọn òwe yẹn ni, àwọn òwe tó yẹ pé kò yẹ ká tiẹ̀ máa lò mọ́. Jẹ́jẹ́ mi ni mo jókòó kí n fọrùn rọ, jẹ́jẹ́ tó jókòó jẹ́jẹ́ ó ti ń fọrùn rọ ní ìsìn, kò sí ewu lóko àfi gírí àparò. Fúlàní ni fún gírí àparò tó wà lóko ní ìsìn, Fúlàní ti ń pa àwọn èèyàn àti akẹ́kẹ́ mẹ́ran kó kàn pa, wọ́n ti kó wa pọ̀, wọ́n ti kó èèyàn mẹ́ran o. Bàbá Tinubu sọ pé bàbá Tinubu we should learn how to live together pẹ̀lú àwọn terrorist làwọn people yìí, ẹ̀kan pò wọ́n ní bandit ni, kí ló dé? Ṣé torí àbíṣọ́ 2027 titi yín, torí selfish interest titi yín? Ìgbà tẹ́yìn náà tó dá tẹ̀mọ́ pé bàbá màálù ó ń gbèjà àwọn family ẹ̀ ní family màálù làwọn Fúlàní, bàbá màálù ń gbèjà wọn, ó ní wọn ṣe terrorist pé bandit ni. Nígbà tẹ́yìn dẹ̀ ti débẹ̀ báyìí nísìn, nígbà tó yẹ pé kúkú nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, inú ò nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, ẹkùn ló máa kí register ni. Terrorist ni àwọn people yìí, ẹ tún ti wá mú wọn, ẹ ti dà wọn sáàárín àwọn military wa báyìí nísìn, wọ́n ti wá pọ̀ ńbẹ̀. Kí ló dé èèyàn ọmọ rán mi, ẹ dìde wọn ò jẹ́ káwa lò bọn, àwọn ń lo ìbọn, kódà ẹ fi léyìn kélé kẹ́ elérìgì lélẹ́yìí. Àwọn Àmọ̀tẹ́kùn wa náà tipátipá lọ́ fi ń lo kóńdó lọ́ ń lò, èyí tó ń lò bọn nínú Olúwatóyìn Deborah, ẹ káàbọ̀, ẹ ṣé gan. Àwọn Àmọ̀tẹ́kùn wa náà tipátipá ni Gíàs Bọ́ládalẹ́ ó ṣé gan, thank you. Àwọn Àmọ̀tẹ́kùn wa náà tipátipá lọ́ fi ń jẹ́ kó máa lo ìbọn ṣàkàbùlà, ìbọn kó tún sáré kọ̀ọ̀kẹ́ kó tún yìn mí làwọn Àmọ̀tẹ́kùn wa ń lò. Kó dábẹ́ ṣe ń ṣe wá báyìí, ẹ má jẹ́ ó pa wá run torí Ọlọ́run. Ìlú tó ti ń ja ogun gan, pípa tó ń pa wọ́n bẹ̀ kó tó ti àmọ̀ pé nǹkan ló ń bàjẹ́ bẹ́ẹ̀, wọn ò fi bẹ́ẹ̀ pa àwọn èèyàn náà lọ títì. Àwọn tó ń pa nílẹ̀ wa yìí ojú ká wà ní ogun lọ. Àwọn kan dẹ̀ máa sọ pé àti sínú ogun ẹ̀mọ́ yẹ táwọn Fúlàní ń pa lójúmọ́ ni. Ẹ̀dẹ̀ sọ pé àti sínú ogun ẹ̀yin wọ́n Nàìjíríà, ẹ̀yin wọ́n Nàìjíríà sọ pé àti sínú ogun torí Ọlọ́run. Ọ̀gá àwọn DSS dẹ́ni ká defend ara wa, ó ní ká defend ara wa, láì lò bọn, fún wa níbọn, ẹ fi léyìn kélérìgì, jẹ́ ká lò bọn, ẹ ní ká defend ara, báwo la fẹ́ defend ara wa, báwo la fẹ́ defend ara wa lọ́wọ́ àwọn Fúlàní torí Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ protect ara yín o, ẹ protect ara yín, ẹ defend ara yín ní gbogbo ọ̀nà, ẹ ní right láti defend ara yín. Bẹ́ẹ̀ ni ẹ má jẹ́ káyé pa yín, èṣì tí ò gbọ́n ló ń kú sójú, èṣì tí ò gbọ́n
eṣin tí ó gbọ́n ló ń kú sójú ọtí ló ń kú sójú ọtí. Can you imagine? Bẹ́ẹ̀ ni Olúwatóyìn Deborah, can you imagine? Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni ẹ protect ara yín o, ẹ ní right láti defend ara yín, ẹ má jẹ́ káyé pa yín. Nigeria government ò lè protect yín. Àwọn gangan ló wà nídìí pípa yìí, àwọn gan bí ọmọ nǹkan tó fẹ́ gbà bẹ́ẹ̀, àwọn gangan ló wà nídìí pípa yìí, torí pé wọ́n sọ pé fídíò kan ni mo tó yọ sọ pé 80% nínú gbogbo àwọn tó wà ní Aso Rock yẹn alleged ni o, lára àwọn náà ló sọ, wọ́n ní 80% nínú gbogbo àwọn tó wà Aso Rock yẹn ló ń fún àwọn terrorist tó ń pè ní bandits, àwọn Lukarawa, àwọn Mabuda, àwọn ISWAP, àwọn Boko Haram, gbogbo wọn ló máa ń fún wọn níbọn, tọ́wọ́ dẹ̀ ti gba ransom pé wọ́n jọ ń pín ni. Olórí burúkú Tinubu ló ń pera ẹ̀ ní bẹ́ẹ̀ ni. Sótọ̀ ń wá Abíọ́dún, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé Ibrahim Shakira sis, ẹ ṣé gan. Sísá mi Olúwatóyìn Deborah, ẹ ṣé mo dúpẹ́. Gíyàs Bọ́lá Dalẹ̀, thank you so much, ẹ ṣé gan. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé àwọn ni wọ́n ń fún wọn ní ìbọn, bẹ́ẹ̀ ni àwọn ni, torí pé ṣé Abacha ló sọ bẹ́ẹ̀ pé tí wọn bá dáàbò bò wá tó bá ti lọ pé 24 hours pé Nigeria government náà wọ nínú ẹ̀ nísìn, ogun pípa ìgbà tí Boko Haram ti bẹ̀rẹ̀ báyìí nísìn, a máa ti máa lọ pé over 10 years kí ni, ó ti lọ pé 20 years àbí kò tí máa pé 20 years àbí mi ni mò ń wò ni láti ìgbà kíní ni, kò sí pé bẹ́ẹ̀ náà bí i 15 years egun gba owó tí ẹni ọdún láti ẹ̀fẹ́ kà báyìí ní ìsìn nítorí Ọlọ́run tó ti ń pààyàn tí kò dé táwọn ìjọba wa yìí lára, kí ló dé? ẹ̀yin Fúlàní ẹ̀sẹ̀ ọdún náà, ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin ṣáná àgbààgbà ni àdá ìpá àgbààgbà o, nínú àwọn politician yà àgbààgbà, ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ẹ̀yin alágbára wa nílẹ̀ Yorùbá, ẹ dìde tó torí Ọlọ́run, gbogbo wa ní Ìgbòho, ẹ má jà dákìní eléyìí kan bá ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, gbogbo wa ní Ìgbòho, a mọ̀ pé náwọn alágbára nílẹ̀ Yorùbá, ẹ dìde ẹjọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kó máa pa àwọn tẹ́ bá ní kò kàn mí Ọlọ́run má jẹ́ ó kẹni tó máa kàn yín o. Saheed Òṣùpá ló kọrin, ó ní tó bá ń sọ pé kò kàn mí ìmọ̀rin kọ́mọdé máa ń fẹ́ kọ́, ó lè kẹni tó máa kàn ẹni tó máa ń sọ pé kò kàn mí ìmọ̀ ọkọ ṣá, ọ̀tẹ́ bá ní kò kàn mí ó lè kàn yàn tó máa kàn yín. Ẹ̀yin alágbára nílẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ má jà dákìní nìkan dá ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, ẹjọ́ tó lọ ẹ̀yin alágbára nílẹ̀ Yorùbá, ẹ̀rọ àrà lọ bá àwọn Fúlàní yẹn nínú igbó kópa gbogbo pẹ̀lú màálù wọn, ẹ̀rọ àrà lọ bá àwọn ẹ̀yin alágbára nílẹ̀ Yorùbá, yìí bàbá wa tẹ́gbẹ́gbára tọ́lọ́run fún lágbára yìí, agbára Yorùbá, ẹ̀rọ àrà lọ bá àwọn Fúlàní kópa gbogbo wọn dànù. Bẹ́ẹ̀ ni ẹni tó bá ní ká má gbélé ayé èèyàn máa ń fọ̀nà ọrùn wọn ni, wọ́n ní ẹni máa tó bá ní ká má gbélé ayé èèyàn máa ń fọ̀nà ọrùn wọn náà ni, ẹ̀rọ àrà lọ bá wọn kára sọ́ka ogun padà. President Traoré, Captain Traoré ní Burkina Faso, ó ń pa àwọn terrorist nípakúpa ni, kò wojú wúṣe rárá. President Traoré ò wojú wúṣe rárá, ó ń pa àwọn terrorist nípakúpa ni. Bẹ́ẹ̀ ni tẹ́ bá dẹ̀ lè rán ara ẹ̀rọ bíi oyin kó yín táwọn pa, ẹjọ́ torí Ọlọ́run, kó yín táwọn pa, kó ta pàálù wọn pa. Bẹ́ẹ̀ ni tó náà pípù yóò náà nù, wọn ò lẹ́mìí ìdáríjì, wọ́n fẹ́ mú àdéhùn bàbá wọn Madam Fodio tó lọ́ fẹ́ mú ṣe ilẹ̀ wa ló fẹ́ gbà. Ẹ jẹ́ wọn pé màálù wọn máa ń ka wọn lára, wàláì màálù wọn máa ń ka wọn lára gidi kan, kó yín ta màálù wọn pa, kó táwọn náà pa. Bẹ́ẹ̀ ni kẹ́ rárá kó pa ogun pátápátá. Bẹ́ẹ̀ ni àwọn náà hàn bí tiwa, àwọn náà kí ẹni pa àwọn òbí tiwa. So ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá ẹgbẹ́ dìde, gbogbo wa ní Ìgbòho. Ẹ̀yin Fúlàní ìṣẹ́lí tí ìlú bá ti ń dún tó bá ti ń dún ládùújù, ó fẹ́ ya nìyẹn. Ìgbà díẹ̀ báyìí ló kù fún yín, ìlú yín á ya pẹ̀lú àwọn tó ń ran yín wá, àtẹ̀yìn fún ara yín, ìlú yín máa tó ya, ìlú yín ṣetán láti ya láìpẹ́ láì jìnnà ó máa ya. Ṣùgbọ́n kó tó wá ya yẹn kẹ́ má ti wá pa wá tán náà ni, kẹ́ má ti pa wá tán náà ni. Ẹ̀yin Nigeria government criminal ni yín o, Ọlọ́run criminal ni gbogbo yín Nigeria government o, value life wa o. Tó bá dé dàgbáwó báyìí nísìnyí gbogbo yín pátápátá lè máa sá lọ. Nigeria government ìkànnì ẹ nífẹ̀ẹ́ wa, kí ló dé tẹ́ ṣe ń ṣe wá báyìí? Most of you ló ní private jet, most of you ló ní gbogbo díẹ̀ púpọ̀ nínú yín ló ní private jet. Ẹni second passport ẹ máa sá lọ ní tó bá dàgbáwó. Olè ní criminal ní ìkànnì náànú ẹni ibi tí ń pọnmọ́ wẹ̀ ní. Kí ló dé? Gbogbo bọ́dà pátápátá, gbogbo bọ́dà ilẹ̀ Yorùbá pátápátá ni Fúlàní ló wà bẹ́ẹ̀, àwọn làwọn custom, àwọn ní custom tó wà bẹ́ẹ̀ gbogbo bọ́dà wa. Táyì bá sá lọ tán báyìí nísìn, táwọn ọmọ Yorùbá táwọn citizen bá sọ pé bí àwọn fẹ́ sá lọ, ọ̀nà owó ló fẹ́ gbà. Ọlọ́run má jẹ́ kó sẹ́nu kìnìún, because gbogbo bọ́dà wa nílẹ̀ Yorùbá àwọn Fúlàní ló wà bẹ́ẹ̀, àwọn ní custom. Tẹ́ bá dé airport náà, Murtala Mohammed airport, oh my God, Fúlàní fẹ́ẹ́ lọ́pọ̀ ju Yorùbá gan tó ṣiṣẹ́ lọ́nbẹ̀. Tẹ́ bá dé seaport wa náà, Fúlàní ni gbogbo, ó ti gba gbogbo ilẹ̀ wa tán bàbá Tinubu. Ẹ̀dẹ̀ sọ pé àwọn kẹran mẹ́ran kò kàn pa, àwọn kẹran méjì ká máa lọ, ẹ̀yin fún ara yín náà ẹ ti sọ pé Yorùbá lè dá ṣe. Nígbà tẹ́ ń protest bàbá Tinubu, mo ní lọ́wọ́ mi ò jẹ́ sọ́nù gbogbo bẹ́ẹ̀ ṣe protest nígbà ayé Jonathan, ẹ protest pa ni. Ẹ̀yin fún ara yín sọ bẹ́ẹ̀ náà, ẹni Yorùbá lè dá dúró, ẹni ìran ni Yorùbá, ẹni orílẹ̀-èdè ni Yorùbá, pé a lè dá dúró, pa lè dá ní state police wa, pa lè dá ṣe ìjọba wa,
kí ló wá dé why now tó wá jẹ́ pé nígbà tó wáyé ti tẹ̀kù dà ẹ wá kí ẹ tó bá tẹ̀ tó wá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe wà bẹ́ẹ̀ tún kí ẹ nípa wa ni bóyá wà gbogbo ariwo tá a pa ìbí àkóbá má tó báyìí kí ẹ nípa wa kò dá báyìí náà ẹ̀yin fọ́nra yín ti sọ bẹ́ẹ̀ ẹ ti sọ bẹ́ẹ̀ sọ pé Yorùbá lè dá dúró kí ló dé ẹ tún sọ pé you don't believe in one Nigeria ní 1999 and 1997 kọ́ ni ẹ ní you don't believe in one Nigeria kí ló wá dé ní ìsìn tẹ wá takú tẹ sọ pé à ní lọ ọ̀hún kẹrọ mẹ́rọ kún kan pa ìgbéyàwó téèyàn bá ń ṣe tí inú yóò bá dùn nínú ìgbéyàwó yẹn tọkọ tìyàwó kóòtù àwọn kan sọ pé kan separate kóòtù àwọn kan sọ pé kan separate glasses yóò ṣé mi ní mi ni kí ló ń ṣe ó dà kó jojú mi lọ ó dẹ̀ ẹ má bínú jàre èmi ò láì kí ó ṣe ń ṣe orí ẹ̀ dẹ̀ ń fa sókè lẹ́ẹ̀mẹwàá ó ṣe sàn ó ṣe sàn. Ẹni ohun ìgbéyàwó téèyàn bá ń ṣe tí inú ìgbéyàwó téèyàn bá wà tínú yóò bá dùn bẹ́ẹ̀ èèyàn ní right láti kúrò bẹ́ẹ̀ kóòtù bá sọ pé kọ́kọ́ separate náà tó bá ó lè sọ pé bóyá fún 3 years tẹ́ bá separate fún 3 years tí ìfẹ́ Yorùbá yìí sì padà torí ìfẹ́ máa ń sún yàn gbà mí náà wọ́n dẹ̀ divorce ní bàbá Tinubu wọ́n níyàwó 4 lẹ́yìn náà fẹ́ Olúrẹ̀mí Tinubu níyàwó 4 ṣebí alákọ̀ọ́kọ́ tẹ kọ́kọ́ fẹ́ bó mo ṣe gbọ́ borí inú fídíò yẹn ni ta ló tẹ̀ sọ nínú mi láyà ni nínú mi láyà ló sọ ó ní ìyàwó tẹ kọ́kọ́ fẹ́ àkúrà àárọ̀ ọjọ́ ayé yín mo mọ̀ pé personal life yín nìyẹn ṣùgbọ́n ẹni bá ti gbé rẹ̀ jáde ẹ ti gbé ra yín jáde náà ẹ̀ sí dáadáa fún wa àsọ náà ni wọ́n ní ìyàwó tẹ kọ́kọ́ fẹ́ pé òun ló bí Fọláṣadé fún yín ìgbéyàwó yẹn ò wọ̀ lẹ́ṣẹ̀ lé lọ ìyàwó kejì tẹ fẹ́ òun ló bí Ṣèyí Tinubu fún yín èmi ò mọ̀ nínú mi láyà ló sọ bẹ́ẹ̀ o fídíò ẹ̀ wà níbí báyìí ó lóun ló bí Ṣèyí Tinubu fún yín ìgbéyàwó yẹn ò wọ̀ ẹ lé lọ ìyàwó mẹ́ta ni mẹ́rin ni wọ́n tún lè tún fẹ́ anyway ìyàwó 4 ṣáàlẹ́ fẹ́ àwọn méjì tó gbẹ̀yìn yẹn tí Rẹ̀mí Tinubu bí fún yín òun ni ṣé Zainab àti Ọláyínká ni Rẹ̀mí Tinubu bí fún yín ó dàbí pé kán tún wà lẹ́yìn ìyàwó 4 ṣáàlẹ́ fẹ́ kò tẹ́yìn lọ́rùn lẹ́ṣẹ̀ fi wọ́n sílẹ̀ náà kí ló wá dé nígbà táwọn náà sọ pé marriage tá a ṣe pọ̀ tó sọ wá pọ̀ ní 1914 amalgamation nígbà tá a sọ pé àfẹ́ kí ló dẹ̀ ti jẹ́ ká máa lọ kò tẹ́ wa lọ́rùn náà Ìgbò wọ́n fẹ́ gbalẹ̀ wa Lagos is no man's land ló máa ń sọ àwọn Fúlàní àwọn náà fẹ́ gbalẹ̀ wa Haúsá náà sẹ́kùn fẹ́ lọ gbogbo nífẹ̀ẹ́ ara wa on pretend ni kí ló dé ṣe jẹ́ ká máa lọ kí ló dé ṣe jẹ́ ká máa lọ wọn kí wọ́n mẹ́rin kún kan pa ẹ jẹ́ ká máa lọ bàbá Tinubu ẹ̀yin ọba ẹ sọ̀rọ̀ o ẹ̀yin ìjòyè ẹ sọ̀rọ̀ sí nǹkan tó wà lẹ́ẹ̀pípa bó ṣe pa wáyé o wọ́n dẹ̀ ń pa ọba náà o wọ́n pa ọba 3 o wọ́n jí ọba kan gbé ní bí iṣẹ́ last month ní tó gba tán gbowó lọ bàbá 90 years ọba àbí ṣé baálẹ̀ ni àtọba àti baálẹ̀ náà wọ́n jí gbé wọ́n gba owó lọ́wọ́ ẹ sọ̀rọ̀ wọ́n pa ọba bàbá Tinubu ẹ sọ̀rọ̀ Nigeria government ẹ sọ̀rọ̀ ẹ̀yin ọba tó kù ẹ sọ gbogbo first class ọba ẹ sọ̀rọ̀ ẹ̀yin ìjòyè ẹ sọ̀rọ̀ ẹ̀yin politician wọn ẹ sọ̀rọ̀ wọ́n ń pa àwọn ọmọ ìlú wọ́n jí wa gbé wọ́n gba ṣé bá ṣe fẹ́ máa bá lọ náà lélẹ́yìn ni ó dàbí pé kí ni ìṣẹ̀ tí ń di bárakú má wà gan fún ara wa lára kí n burúkú má di bárakú mọ́ wa lára Nàìjíríà wọ́n ti ń wò ó pé yes is one of those things pé bóyá ká máa live bẹ́ẹ̀ tó bá Tinubu tẹ̀ sọ pé ká máa bá wọn gbé wípé ká lọ lẹ́ẹ̀ bá ṣe máa live pẹ̀lú àwọn terrorist torí Ọlọ́run torí titi wọn torí selfish interest titi wọn torí ambition titi wọn torí 2027 torí 2027 kọ́ lè dìbò fún wọn wọn fẹ́ sọ̀rọ̀ wọ́n fi ẹ̀mí wa gbá géèmù wọ́n fi ẹ̀mí wa gbá life wọ́n fi ẹ̀mí wa gbá géèmù wọ́n fi life wa gbá géèmù bàbá Tinubu eléyìí ò dáa ẹ̀yin politician wa náà ẹ̀ sọ̀rọ̀ torí 2027 2027 ni gbogbo yín lé bí Tinubu ṣe máa wọlé kò dáa ìtẹ̀ ṣe fún wa yìí ò dáa ìtẹ̀ ṣe fún ọmọ ẹ̀bùn ògùn àwọn ọmọ Yorùbá ṣàlọ̀ ṣáájú ìjà o àwọn ọmọ Yorùbá ṣàlọ̀ kọ́ àwọn Yorùbá ní sùúrù gan àwọn ọmọ Yorùbá ní sùúrù gan Ọlọ́run ẹlẹ́dàá gbọ́ torí pé tí gbogbo àtàbá yarí fún yín tán báyìí ara yín máa kọ o ní dúró òwò tán o fíìmù tó gún ni ní dúró òwò tán o èyí tó bá tún wá sá lọ tó bá torí most of you ló ní private jet èyí tó bá tún wá sá lọ tó sá lọ sí ìlú òyìnbó ìlú tẹ́ bá tún wá débẹ̀ yẹn wàláhì a máa lé yín padà ni pé where is the lie they are the one enabling those terrorists bẹ́ẹ̀ ni evil government evil ni wọ́n fẹ́ fi elérìgì pa eléyín ṣé bá ṣe ń sọ nìyẹn wọ́n fẹ́ fi elérìgì pa eléyín no èmi ni wọ́n fẹ́ fi eléyín pa elérìgì ẹmọ eléyín ni àwọn torí pọ́n gbébọn dání àwa lè lérìgì tí a gbébọn dání àbí ṣé mi sọ dáadáa ni sísà mi ló wá tó yìí dèbéra wọ́n fẹ́ fi elérìgì pa wọ́n fẹ́ fi elérìgì pa eléyín no torí pé àwọn Fúlàní yẹn wọ́n gbé ìbọn dání èmi wá pé àwọn léléyín àwa tá a gbébọn dání àwa lè lérìgì wọ́n wá fẹ́ fi eléyín pa elérìgì anyway Yorùbá mo rò pé bí ó dìpẹ́ lórí bí ọba ṣe fẹ́ lò I don't know mi mọ́ but nǹkan tí mi ń try láti sọ ni pé eléyín làwọn tó rọ́ gbébọn dání àwa lè lérìgì àgbébọn dání wọn jẹ́ káwa lò bọ́n so wọ́n fẹ́ fi eléyín wọ́n fẹ́ fi pa elérìgì anyway ṣá wọ́n lórí burúkú ní Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ẹ má jẹ́ àṣìṣọ́ ẹ má jẹ́ àṣìṣọ́ ẹ má pa wá ẹ má pa àwọn ọ̀rọ̀ mi kí ló dé ṣe báyìí fún wa Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ok ẹ̀yin ọba dára lóhùn báyìí ní ìsìn ṣé wá rí ìlú tẹ́ bá tún wá sá lọ ẹ ṣé gàdí sísá mi lọ́wọ́ tó yí Deborah bóyá wọ́n fẹ́ fi elérìgì pa eléyín náà ni
anyway torí bẹ́ẹ̀ mi ṣe ń lò ní ṣá ẹ ṣe gan thank you ẹ ṣe tẹ correct mi ṣe wá rí ìlú tẹ bá tún sá lọ bẹ̀ yẹn Ọlọ́run àwọn ọmọ Yorùbá máa dúró dé yín pa bẹ̀ yẹn a máa lé yín pa padà sí Nàìjíríà ni torí ẹ lè escape ẹ torí ó ń bọ̀ ní ìsìn wọ́n ní àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ sọ nǹkan kan o gbogbo bá ṣe ń pa báyìí ní ìsìn gbé dẹ̀ dákẹ́ tí Tinubu náà lè bẹ̀rù bẹ́ẹ̀ yẹn ni àbí torí fẹ́jẹ títí yín torí selfish interest yín àbí bẹ́ẹ̀ kọ́ Nàìjíríà ò ṣe orílẹ̀-èdè ẹ jẹ́ ká máa lọ ẹ̀yin ọba ẹ̀yin ìjòyè ẹ̀yin àgbààgbà ìlú ẹ̀yin bọ̀rọ̀kìnì ẹ̀yin olówó ẹ̀yin lọ́rọ̀ ẹ̀yin ọ̀tọ̀kùlú whatever ẹ má bínú ọ̀tọ̀kùlú gbogbo ẹ̀yin àgbààgbà ìlú ṣá value life wa kò dá báyìí kò dá bẹ́ẹ̀ ṣe fún wa báyìí ẹ wá wò ẹ̀yin wọn Nàìjíríà ẹ wá wò bẹ́ẹ̀ jẹ́ kí n sọ fún yín Tinubu ti sọ fún yín kàn wá ń dùn mí pé ẹni tí ó máa kàn tó máa kàn mí Ọlọ́run má jẹ́ kó kàn lórílẹ̀-èdè Yorùbá yẹn o àwọn ọ̀ràn mi bá wọn dá wọn sí o ṣùgbọ́n gbogbo àwọn tó sọ pé wọ́n Nàìjíríà làwọn fẹ́ Ọlọ́run jẹ́ kí Nàìjíríà hápùn sí wọn gbogbo àwọn tó sọ pé Tinubu ló máa tún ṣe Tinubu ní kó wà bẹ́ẹ̀ Ọlọ́run jẹ́ kí Nàìjíríà kó hápùn sí wọn bẹ́ẹ̀ ni kì í ṣe pé ẹ wá wò bàbá Tinubu ti sọ fún yín ó ti ní ìyà tó níyín lẹ́nu ìyà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa jẹ yín ni ẹ̀ẹ́dẹ̀ jẹ ìyàwó àjẹyó lẹ máa jẹ ẹ wá gbọ́n tí ọba Tinubu sọ fún yín èèyàn ń sọ fún yín ó ń pálòwé fún yín ó ń sọ lẹ́nà fún yín ẹ ṣe bí ìpẹ́ ìgbọ̀ ẹ pé Tinubu náà ni Tinubu second time Tinubu mò ń sọ̀rọ̀ mi ìmọ̀ ọkọ̀ tí mò ń sọ́jọ́ ọkọ̀ tí mo ní 4+4 èmi kàn ń sọ̀rọ̀ ni o mo ń báyọ̀ sọ̀rọ̀ ni à ń ṣe mo bá ní 4+4 onítàwọn sọ fún mi pé èmi náà ti di kíní Tinubu nìyẹn Tinubu ní àbíkó fẹ́ dá gbọ́dọ̀ sọ nǹkan tí mo sọ fún nítàn mi gbọ́dọ̀ sọ Ọlọ́run inú bí mi mo ní kí ló kèmí pẹ̀lú Tinubu ó ní 4+4 lọ sọ ní ìsìn pé Tinubu ọdún mẹ́rin kan tó máa ṣe ọdún mẹ́rin kan ẹ wo mi gbọ́dọ̀ sọ nǹkan tí mo sọ ẹ̀jẹ̀ ká dalẹ̀ àwọn kan tó ṣì wà tó yìn pé wọ́n Nàìjíríà yìí náà wọ́n tún fẹ́ kí Tinubu lọ sí ọdún kẹrin ẹ wá wò bá Tinubu ó ti sọ̀rọ̀. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses are struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there is not. Wàhálà dé náà ni. Ó sọ fún yín pé òun wish ó ní bí gbogbo nǹkan ṣe wọ́n tí epo lọ sókè tó ń jẹ wọ́n everything tí gbogbo ìdàbàrú ní Nàìjíríà ó ní òun wish kóun lè ṣe nǹkan kan ó ní ṣùgbọ́n kò sí nǹkan tóun lè ṣe ṣe tún fẹ́ gbọ́ lẹ́ẹ̀kan sí ó dàbí pé ẹ̀gbọ́ ẹ̀yin kọ́ bẹ̀yẹ̀ ṣe ẹ̀gbọ́ ẹ jẹ́ tún play fún yín inú mi dùn gbà tí mo rí kílé yìí. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses are struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there is not. Ó lóun wish pé ọ̀nà mi wà tóun lè gbé gbà ó ní bọ̀ kò sí ọ̀nà tóun lè gbé gbà fún yín mọ́ ó ní ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìyà jíjẹ ni ó ní ìyà tó níyín lẹ́nu lẹ máa jẹ ó ní ẹ̀ tí ì rí nǹkan kan ó lóun á fún yín gbẹ ó lóun á fìyà jẹ yín ó ní ẹ̀ ní rówó ná ó ní ìṣẹ́ òun máa fi ṣẹ́ pa yín lórí ó ní ẹ wò ọmọ mi àárí owó báyà á pè ní pépà ó ní tó bá ti wá di ọdún kẹrin tó bá ti lọ́dún kẹrin tó bá tó wá fẹ́ gbé gbà bòmí òun á wá da àgbàdo sílẹ̀ fẹ́yìn ẹ̀dìyẹ ẹ̀ wá tún fẹnu ṣàṣàṣàṣàṣàṣà tó jẹ́ ó ní kò ní wọlé ọdún kẹrin o kò ní bò èmi kàn sọ tèmi kò ní òun kẹ kì í ṣe tàbí kò ní wọlé a máa gba Yorùbá làdí wa but ìyá tó máa fi jẹ yín ó ń ṣe press up lọ́wọ́ ni òun ló ti sọ fún yín yẹn ó ń ṣe press up lọ́wọ́ ni àti bàbá Tinubu ó ti fẹnu ara ẹ̀ sọ kílẹ̀ tún fẹ́ èèyàn fẹnu ara ẹ̀ sọ jáde pé òun wish pé ọ̀nà míì tóun tún lè gbé gbà wà tóun máa lè fi yọ yín kúrò nínú oko ẹrú yìí débi òfin ní pa yín mọ́ ó ní ṣùgbọ́n kò sí ọ̀nà tóun lè gbé gbà mọ́ kílẹ̀ tún fẹ́ ẹ wá wò wọ́n tún ti wọ́n nu yín ọmọ Yorùbá àtàtà kan ọmọ ọkọ Yorùbá kan ó wọ́n nu yín ẹ jẹ́ n play fún yín kẹ́ gbọ́ ó wọ́n nu yín bó kú ṣe ń sọ náà bó ṣe ń gbé tí ọ̀tún yín wọlé ó ń gba tòsí jáde ni ẹni tọ́lọ́run bá ti pè níyà ó máa jẹ ìyà ni ẹni tọ́lọ́run bá ti kọ ìyà mọ́ ó máa jẹ ìyà yẹn ni àjẹ yóò yà ló máa jẹ bẹ́ẹ̀ ni bó kú ṣe ń sọ náà bó ṣe ń gbé tí ọ̀tún wọlé kí ló ń ṣe wọ kí ló ń ṣe ẹ́ má ṣe báyìí fún mi ok tí bá dẹ̀ lo eléyìí báyìí ní ìsìn ló dé tí bá lo eléyìí báyìí ní ìsìn yìí mo ń bọ̀ ẹ má bínú ó yẹ kí mímọ pé kò lójú ṣá ok ẹ jẹ́ kí n resend ẹ jẹ́ kí n resend ó kàn lójú ní ọkọ tó ṣẹlẹ̀ why now kí ló dé ṣe báyìí kí ló dé ṣe bẹ́ẹ̀ nǹkan mi download fail kí ló fà tí ó bá play bẹ́ẹ̀ yẹn máa send ẹ̀ mi báyìí máa ṣe báyìí ó kàn pé mi connect eléyìí mọ́ kí ni memorism ok ẹ má worry kò download fún mi bẹ́ẹ̀ yẹn má ṣòṣì o ok máa play fún yín báyìí gbogbo yín náà lè ti máa rí náà ó kàn lè máa sọ̀rọ̀ báwo mo ṣe máa connect ẹ̀ mọ́ bíbá iná
Okay. Download fail. Màá play ẹ̀ fún yín ná. Kí ló dé tó ṣe wá ń ṣe bẹ́ẹ̀ yẹn? Not connected. Not connected. Okay, màá play ẹ̀ bí báyìí. Kò ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Kò ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ n play ẹ̀. Ó lè máa sọ̀rọ̀ sókè ṣá. Ó lè máa sọ̀rọ̀ sókè, but kò sí wàhálà. Ẹ gbọ́ ṣá. You're not Yoruba, please swipe. Ṣé máa gbọ́ báyìí? I repeat, if you are not Yoruba, please swipe. This video is not for you. Ó ní tẹ́ ẹ bá ṣe Yorùbá, ó ní fídíò yóò jẹ́ fún yín. Please swipe. Thank you very much. Yoruba. Ṣé ń gbọ́ ṣá? Ẹ̀yin mo bá lọ́rọ̀, ẹ̀yin mo bá lẹ́jọ́. There's so much happening right now. There's so much happening. Ṣé ń gbọ́? We have a threat right now. Olúwatóyìn Deborah. Yes. There's a very big threat to our existence. We have a threat to our political space. Ṣé ń gbọ́? We have a threat to our culture as well right now. Some people are trying to take what belongs to us. Ṣé ń gbọ́ Olúwatóyìn Deborah? Some people are trying to take what our ancestors worked so hard for. They're trying to take it away from us. Is this how we're going to be looking at them? Olúwatóyìn Deborah, ṣé ń gbọ́? Bra mi ṣàkíyà sí ṣé ń gbọ́? 2025. Igbo Women's Association threatening to sue the Lagos State government. Yes. I repeat, the women's wing of Ohaneze, they're threatening to sue the Lagos State government just because the Lagos State government wants to mandate Yoruba language in public schools. And you know what's very funny? Okay, The exact thing is happening in Abia State right about now, and there's nobody saying nothing about it. Just look at this. At first, they claim Lagos is no man's land. These same people will tell you Ijebu belongs to them. These same people will tell you Ijebu belongs to them. In fact, they are even laying claims right now to be the founders of Ile Ife. Just take a look at this. You know when Labour Party won the presidential election in Lagos State, IPOB, the next morning, IPOB raised their flag in Lagos State. Yes, they did. The question I'm asking right now is why don't you show Bukini? Kile you go share can when you give you Bukini. Jati para wa sọ̀rọ̀, jati lórí wa wo. Even on GRP. Bọ́dà mi, ṣé ń gbọ́ nínú níbi YouTube yẹn náà? Ṣé ó sọ̀rọ̀ níbi YouTube yẹn náà? The Lagos State governorship election. Ní mo kọ́ tó ṣe. To abolish the kingship system in Lagos. GRP. Chinedu Gbadebo was favor on the way. Thank you, Ask yourself why. Why this attack on our culture? Why this attack on our existence and Yoruba people? The past 10 years now, these same people have been trying to be the governor of Lagos State. Ask yourself why. In 2015, they tried to be the governor of Lagos State. Here's the receipt. 2019, the same thing. 2023, the same thing. Now I'm asking you, Yorubas, why? Why are they doing these things? Do you know the Igbos? They wrote a book right now. The book is out, claiming to be the founders of the Ife. Just take a look at this. Another one even said, it's only a matter of time. Igbos will conquer the Oduduwa Republic. Take a look at this. Igbos have written 3 different books in 2025. Take a look at it. Why are they doing all these things? We have a pandemic right now in Yoruba land. Yes. Omo Yoruba. A lot of Yorubas are dying of organ failure. Liver this, liver that, kidney this, kidney that. And you know, life expectancy. Look at the life expectancy of Yoruba youth right now. Hello, one obituary 52, 53 level my band there. Kilo fat. Fake products. These people sell fake products in our land. That is what they do. Just imagine, just this year, 1 trillion naira worth of fake product was seized in Onitsha market. Just look around you. Tell me how many family members, friends, neighbors you know have died of organ failure.
It's so bad. Do you know these people even sell fake baby milk in Yoruba land? Chemist. When you're sick, you just go into a chemist and you tell them to give you this, give you that. Medications then right. Fake. Ṣé wọ́n bá yín wí o ẹ̀yin ọmọ Yorùbá ẹ ti ẹ̀dọ́ náà mo fẹ́ fi fídíò kan wọ̀nyí bàbá Adébóyè ní fídíò program tí mo ṣe last yẹn tó ń sọ wípé tó bàbá Adébóyè sọ̀rọ̀ nípa hard math further math physics chemistry ẹ sì máa sọ biology náà mọ bàbá Adébóyè o ẹ sì máa sọ̀rọ̀ nípa biology náà mọ torí pé bó ṣe ń pa wá ẹ jáde kẹ́ condemn ẹ kẹ́ sọ̀rọ̀ bàbá Adébóyè ṣẹ́yìn náà bẹ̀rù Tinubu ni yàtọ̀ sí bàbá Adébóyè ní gangan pàápàá gbogbo ẹ̀yin pásítọ̀ ilẹ̀ Yorùbá kí ló dé nígbà tó kú jẹ́ pé èmi ìbá Adébóyè ìwé ilé tí mo sọ yìí nígbà tó yẹ pé bí àṣà sísà mi Olúwatóyìn Deborah sọ pé anointing ara ẹlòmíì ó ti di annoyance àbí ṣe bíbẹ máa ń sọ nìyẹn anointing ara ẹlòmíì ti di annoyance kí ló dé tẹ́ ẹ̀ ṣe sọ̀rọ̀ wọ́n ń pa àwọn èèyàn àwọn tẹ́ bá rí àwọn n fẹ́ fi IDP camp Ọlọ́run IDP camp àwọn Christian ló pọ̀ jù ńbẹ̀ yẹn ẹ̀yin Christian ẹ̀dẹ̀ sọ nǹkan kan sọ nǹkan kan ṣe bá àwọn Fúlàní Muslim làwọn Fúlàní tó ń pa àwọn ọmọ Yorùbá yìí tó ń pa wọn lórí wọ́n fẹ́ Islamize Nàìjíríà ẹ̀yin Christian ẹ̀dẹ̀ sọ nígbà pé gbogbo yìí tó bá kọwọ́ bọ̀ yìí nídìí wọ́n á bá kinní yẹn ń bẹ̀ tó bá kọwọ́ bọ̀ yìí nídìí gbogbo yìí ti jẹ dòdò ẹ̀ lè sọ dòdò mọ́ bàbá Adébóyè kan sọ wípé ọmọ restructure Nàìjíríà nígbà tí Shettima tó sọ fún wa wípé ọmọ restructure Nàìjíríà jáde kẹ́ sọ fún pé kó dákẹ́ ẹnu ẹ̀ o tó sọ pé restructuring my foot jáde o ẹ̀dẹ̀ ń fẹnu gbé wa dẹ̀ ń fẹnu tàn wá wípé ọmọ restructure Nàìjíríà ẹ wá wò ẹ wá gbọ́. Nigeria is responsible for 90% of all Christian persecution deaths worldwide in the last 5 years. Yeah, it's just incredible. And no one hears about it. No one's talking about it. You know, that's one of the things that I learned reporting on this is that on the very day that 9/11, that the attacks happened in the United States, the same people who were on those planes, and I mean in the sense of they were carrying the same flag and they were saying the same slogans and they were standing for the same ideology, walked into a village in northern Nigeria and massacred over 200 Christians. And that village was called Renkum, and it was renamed in the language of the Fulani. They took that village and they renamed it Mahanga because it is essentially the command and control center of this genocide. The interesting part is that the Nigerian government knows it. The U.S. government should know it, and if they're paying attention, I hope they know it now. But this is where the majority of terror attacks are staged and launched from. And like I said, everybody in Nigeria knows where it's coming from. They see the terrorists coming in and out of Mahanga. And they chose Mahanga. I mean, it translated, the word means watchtower. Watchtower. Because it's on high ground. Mm-hmm. And it was perfectly positioned for them for what began as a series that's now more than 20 years of attacks. 20 years of attacks, and tens of thousands, no, I say hundreds of thousands, have now been killed, staged from that ground. And wounded and forced out. Now, let's talk about the people that are still alive. They're now in camps called IDP camps, which stands for internally displaced person. And we estimate that there's between 3 to 5 million IDPs right now. These are Christians without homes, without villages, that are living in camps. These are people who've been robbed of everything they had, who've been forced off their land. The Nigerian government won't even acknowledge their existence. No, they won't acknowledge their existence. And this it's a double-edged sword. When the Nigerian government doesn't recognize an IDP camp within their own country, that means there's no UN, that means there's no Red Cross, that means there's no other NGO, official government organization, USAID, or what used to be USAID, means those people get zero help if the Nigerian government doesn't establish and say, this is an official camp. And we know that Nigeria government only recognizes 40% of the camps that exist. So that means 60% of these millions of IDPs get zero help from the outside world. Sherry, our Christian làwọn Fúlàní yìí ń pàjọ. Christian làwọn Fúlàní yìí tó ń pàjọ. Àwọn ọ̀dẹ̀ lọ́pọ̀ ní IDP camp o. Àwọn ọlọ́pọ̀ jù ní IDP camp o. Àwọn Bàbá Adébóyè ṣé wọn ò rí wọn ni? Àwọn Oyèdépò gbogbo wọn pátápátá gbogbo àwọn Christian àwọn religious leader ṣé wọn ò rí wọn ni? Ṣọ́ gbé nǹkan lọ fún wọn bẹ́ẹ̀ bóyá dẹ̀ gbé nǹkan lọ fún wọn o. But pẹ̀lú gbogbo eléyìí náà tí àwọn kan tán lè sunlé ọtọ́lọ́mọ òde dá wọn fún yà ẹ̀dẹ̀ sì sọ pé kọ́ restructure Nàìjíríà ni ẹ ṣàgbọ́n nǹkan tọmọkùnrin yẹn sọ kí ló fẹ́ restructure nínú Nàìjíríà kí ni nǹkan tó kí Nàìjíríà ti tọ́ kò sí nǹkan kan nínú Nàìjíríà mẹ́kan fẹnu gbé wa dé ní ẹ fẹnu gbé wa dé ní ẹ̀yin bàbá yìí kí ló dé tẹ ṣe báyìí fún wa kí ló dé ṣé ní gbogbo ẹni tó ń pe wọ́n Nàìjíríà tó ń pe wọ́n Nàìjíríà tó ní kí ìran Yorùbá kó má bọ́ kúrò ní oko ẹrú oh my God
Nàìjíríà máa happen sí yín Ọlọ́run dájú pé nǹkan tí mo sọ yìí Nàìjíríà máa happen sí yín gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé kí ìran Yorùbá kó má bọ́ kó nínú oko ẹrú Nàìjíríà máa happen sí yín ẹ wo bí wọ́n ṣe ń pa àwọn èèyàn nípakúpa ẹ wo gbogbo àwọn èèyàn ẹ wá gbọ́ nípa àwọn èèyàn nípakúpa ọ pa àwọn èèyàn nípakúpa gan ni ẹ jẹ́ kí n fi fídíò yìí wọ̀nyí kí ló dé ìpakúpa ló pa àwọn èèyàn bàbá Tinubu kú ti sọ fún yín ó ní kò sí nǹkan tóun máa ṣe kò sí nǹkan tóun lè ṣe sí kò sí nǹkan tóun lè ṣe sí àbí ẹ tiẹ̀ jẹ́ kí ẹ wá gbọ́ eléyìí ẹ jẹ́ ìbí eléyìí wọ̀nyí ẹ wá gbé eléyìí. Weekend, at least 71 people were killed in several states across the country. In Kebbi State, 30 lives were lost due to bandit attacks. In the Zuru communities, Borno State experienced a suicide bomb attack at a food joint in the Konduga local government area. Additionally, a bomb explosion occurred in Kano State, and mob action in Plateau State claimed the lives of 13 travelers in the Mangu district of Mangu local government area. President Bola Ahmed Tinubu, Vice President Kashim Shettima, and Governors Caleb Mutfwang of Plateau State and Uba Sani of Kaduna State have all condemned these attacks of violence. Vimbai, I mean, these stories that happened over the weekend, quite scary. Sat with the judge, and 71 people across several states lost their lives over the weekend. The security situation is becoming alarming. Really quick. It's ẹ má gbà káyé payín Ọlọ́run ẹ má gbà káyé payín gbogbo ọkọ tó ní kálukú bá lè fi defend ara ẹ ní kó fi defend ẹ má gbà káyé payín kò síbi tó ti lè pa èèyàn báyìí instead kó protect kìíní yẹn kó má wáyé irọ́ ni tó bá ti wá pààyàn tó wá sẹ́ pé àwọn condemn ó máa ń condemn ni president Tinubu máa ń condemn gbèsè ayé wọn ni àwọn máa ń condemn killing ni wọn ò ní ṣe nǹkan tó máa fi prevent tí killing yẹn kò fi ní wáyé àwọn máa condemn ni kí ló dé ìkà níyìn adínú tó ti ń jagun gan wọn pààyàn tó bá ṣe pààyàn ní Nàìjíríà yìí ṣebí ìtàmọ́ ni ṣebí ìtọ́sọ ilẹ̀ rí àìmọye àwọn tó ti pa àwọn àgbà tó ti pa sínú igbó àìmọye àwọn tó ti gbé tó fẹ́ gba ransom lọ́wọ́ wọn tí wọn ò rí owó san tó ti pa àìmọye lóríṣiríṣi bẹ́ẹ̀ ni àìmọye lóríṣiríṣi ẹ wá wò nísìn irú àwọn àmì wọ́n ṣe pa mí ọlọ́pàá wọ́n pa mí ẹ wò Sahara Reporter ló gbélé báyìí níṣẹ́ wọ́n ṣe pa àwọn àmì wa nìyẹn òun gbà tó ti ń pa àwọn àmì kí ló kù fún àwa tá àmì kí ló kù fún wa àwa tá àmì nígbà tó ti ń pa àwọn àmì kí ló kù ẹ jẹ́ kí n kà á fún yín lélẹ̀ Sahara Reporter ló gbé breaking about 20 soldiers killed in deadly bandit attack on military camp in Niger State. Sahara Reporter 20 soldiers lọ pa kí ló dé bẹ́ẹ̀ náà lọ sọ pé nǹkan nínú àwọn ọmọ Fúlàní yẹn náà ni ó wọ ọjà lọ ó fi àdó olóró ó so mọ́ra ó wọ ọjà lọ níbi tí wọ́n ti ń ta oúnjẹ ní àdó yẹn ó dẹ̀ dùgbà ó dẹ̀ pa àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn láìpẹ́ èèyàn tiẹ̀ nígbà tó jagun ẹ kúkú jẹ́ ajagun kí ni ẹjọ́ ẹ̀kọ́ lẹ́kọ́ ẹ̀kọ́ kọlà ẹjọ́ kó jẹ́ kí ajagun kí gbogbo ẹ̀dá rẹ̀ máa kú máa pẹ́ ní máa kú ló máa kú àwa kì yóò kú kíkú kàn bí kì í ṣe yéye káwa lè máa ròyìn iṣẹ́ Olúwa èyí tó ń pààyàn díẹ̀díẹ̀ ta ló mẹ́ni tó máa kàn lọ́la kọ́lọ́ má jẹ́ kí ihun burúkú kọ́ wa àwọn olówó yẹn ń gbádùn náà tí mo kókò lè dọ́dọ̀ àwọn náà àbí àwọn olórí burúkú bẹ́ẹ̀ ni bọ́dà mi ṣàkúrà sí àwọn olórí burúkú àwọn ọmọ àlè gbígbà ológun òtí sí nínú Nàìjíríà ọkọ̀ máa ṣe pé kò sógun nínú Nàìjíríà ẹ wò ní ìsìn àwọn ọmọ ọlọ́mọ 20 army lọ pa báyìí ní ìsìn ní about 20 soldiers killed in deadly bandits attack on military camp in Niger State. Kí ló dé àwọn ọmọ ọlọ́mọ Sanwó-Olú ọmọ ọlọ́run gúngún bí ọ̀pá àrèké yẹn ọmọ tó dàbí pé ibàṣọ yẹn òun tún sọ pé kí àwọn ọmọ Èkó àwọn Lagos State ó ní kọ́ wá join sójà kọ́ wá join army ó káwọn ọmọ títí ẹ̀ síbi tó máa lọ kó sáwọn family ẹ̀ bẹ́ẹ̀ ni àwọn ọmọ ọlọ́mọ ọlọ́pàá báyìí ní ìsìn nígbà tó yẹ pé ìbọn tó máa gbélé wọn lọ́wọ́ ìbọn tó máa yan ẹyàn kan tó máa sáré kọ̀ọ̀kẹ́ tó máa yìnkan ni ihun táwọn terrorist rẹ̀ gbéra ní kó dẹrùn ihun tó wà lọ́wọ́ àwọn olórí burúkú yẹn kò dẹrùn nígbà tó yẹ pé àwọn France àwọn òyìnbó lọ́wọ́ àwọn West ló ń fún wọn àwọn West ń fún wọn àwọn politician wa ń fún wọn bẹ́ẹ̀ ni ihun tó yẹ pé ṣárí ìrèké ẹ̀pà ní ọ̀tá yẹn wọ́n máa fi kọ́rùn báyìí ni wọ́n máa ṣe gbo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 
bandit ẹ mú ọta àbọ̀ márùn ẹ kà lé wọn lọ́wọ́ ọ máa yìn kan tó ṣe máa fi kò fi yín sí ẹ wá sọ pé káwọn ọmọ ọlọ́mọ kó wá join àmì Sanwó-Olú ọmọ alára gbígbẹ yẹn ọmọ tó dàbí pé máa ṣọ yẹn ọmọ olúgo yẹn àmọ́ ọta oníkàwọn ọmọ ìkó kó wá join military wọ́n ti join ní àwọn ọmọ ti tiẹ̀ ń kọ́ àwọn family ìyàwó ẹ̀ ń kọ́ kò sí bẹ́ẹ̀ ni kò sọ pé kó wá join military àbí bẹ́ẹ̀ kọ́ ìka ní gbogbo yín gbogbo ẹ̀yin Nàìjíríà gọọmẹ̀ntì ìka ní ìka òjẹ́ ṣe ti tiẹ̀ bẹ́ẹ̀ ìka ní gbogbo yín ìka ní gbogbo yín bàbá Tinubu ẹ tú wa sílẹ̀ jẹ́ ká máa lọ o ẹ tú wa sílẹ̀ jẹ́ ká máa lọ ẹ jẹ́ máa lọ o akínkẹrọ mẹ́rin kó kàn pa o a mọ̀ pé òye òwúlò mọ̀ ni òye òwúlò mọ̀ akínkẹrọ mẹ́rin kó kàn pa ẹ tú wa sílẹ̀ jẹ́ ká máa lọ ẹ ká máa lọ ẹ wá wo gbogbo ọmọ ojú kọ́ máa kówó jẹ lọ àwọn olórí burúkú owó lọ́mọ kó jẹ ẹ wá wo Ṣèyí Tinubu yìí ọmọ kan tó ṣojú bí ojú kọ̀nà kiri yẹn Ṣèyí Tinubu òun lélẹ́yìí ẹ wá wò gbogbo mọ̀ kóun náà òun fẹ́ ṣe presidency òun fẹ́ ṣe presidency owó tóun náà fẹ́ kó jẹ tó fẹ́ fi campaign òun ló ń wá o òun lélẹ́yìí Ṣèyí Tinubu ẹ wá wo rọ́tọ́ ń pa òun gbà tó orí Nàìjíríà ti ń bàjẹ́
orílẹ̀ ẹja ti ń bàjẹ́ nígbà tó jẹ́ pé bàbá wọn náà ìyẹn náà sọ pé òun ṣe coastal Lagos Calabar expressway coastal road ó ṣe 700 kilometre ó ní òun ṣe 30 kilometre bẹ́ẹ̀ rọ́dẹ̀ ní kò pé 10 kilometre tó ṣe gbogbo èyí tó kù náà abandon project ló máa jẹ́ gbogbo èyí tó kù náà wọ́n máa fi kówó jẹ náà ní owó 2027 tó fẹ́ fi ṣe campaign 2027 ní gbogbo wọn wá Ṣèyí Tinubu lélẹ́yìí o ẹ wò ẹ tún wò ẹ jẹ́ ń ka fún yín Vanguard ló gbé o òun náà tún ti ọgbọ́n ni o ó sọ pé Ọ̀yọ́ APC asked Makinde to cancel 63.5 billion government house innovation plan. The All Progressive Congress APC in Oyo State has called on Governor Seyi Makinde to reconsider his plan to allocate a staggering 63.5 billion to renovate the Agodi government house. Wọ́n sọ pé kó cancel ẹ̀, ó fẹ́ gba 63.5 billion. Ó náà fẹ́ fi renovate Agodi government house nìbàdàn. 63.5 billion. 63.5 billion. Ṣèyí Mákindé sọ pé ó fẹ́ fi renovate Agodi government house nìbàdàn. Ó fẹ́ renovate ni o. Àti ṣàlọ́ alọ́dọ́gbò ọgbọ́n àti kọ́nà jẹ ó lè ní gbogbo wọn ọmọ kan ṣojú bí ojú kànáà kiri yẹn òun lélẹ́yìí o wọ́n mọ̀ àwọn náà lè ṣe fún òun lélẹ́yìí ẹ wá wò nílùú òyìnbó tó ṣe bí èyí táwọn Boko Haram kan wá òun lélẹ́yìí o ẹ wò ìgbéraga wọn pọ̀ jù tó bá ti dé Nàìjíríà àfàwọn ni òun lélẹ́yìí nínú train ní London o Ṣèyí Mákindé nìyẹn nínú train ní London o ta ló máa rí nísìn àwọn olówó wọn ń bì báyìí ẹ lè rolówó kan kẹmọ̀ olówó ní bì báyìí Ọlọ́run ẹlẹ́dàá gbọ́ ó ní kálukú ó bọ́ ẹ lè rolówó kẹ mọ̀ pé tó bá dé lóyìnbó náà gbogbo bí mọ́tò ṣe ń tẹ̀lé wọn káàkiri yẹn tó bá dé lóyìnbó gbogbo bí mọ́tò ṣe ń tẹ̀lé wọn káàkiri yẹn kò sí yẹn ọmọ ẹ wo Ṣèyí Tinubu nìyẹn nínú train ṣé ẹ lè sọ pé Ṣèyí Tinubu nìyẹn nínú train ẹ wò nínú train o tó ń ṣe bí afọ́jú tó ń fọ parí yẹn tí ò ríran dáadáa yẹn Ṣèyí Tinubu nìyẹn ní London nínú train o tó bá dé Nàìjíríà báyìí nísìn bàbá rere bàbá kẹ tó rò máa tẹ̀lé wọn lẹ́dọ̀ ṣọ́nsà gbogbo yín máa tó tẹ́ gbogbo ohun tẹ́ ẹ fẹ́ náà nìyẹn gbogbo nǹkan tẹ́ fẹ́ máa jẹ náà nìyẹn tẹ́ ẹ ṣe fẹ́ ká kúrò nínú Nàìjíríà ìkà ó lé ní 63.5 billion ó ló fẹ́ fi renovate orílẹ̀-èdè tí ń bàjẹ́ nígbà tẹ́ pé bàbá yín náà bàbá Tinubu náà ẹ̀sìn ẹ̀dùn náà bàbá Tinubu sọ pé àwọn yọ subsidy ẹjọ́ kí ló ń fowó subsidy ṣe epo ṣì wọ́n náà oúnjẹ ṣì wọ́n gbogbo ẹ̀ ṣì wọ́n owó subsidy kí ló fi ń ṣe àti ẹ̀rí pa pé bóyá ó ti ẹ̀ yọwọ́ subsidy àbí bí àpò yé mi ni ẹ̀yọ subsidy kò sí àárí kankan ṣé owó subsidy yẹn ṣe ẹ fi ẹ̀ ń tọ́jú ẹ̀ kẹ́ fi ṣe campaign for 2027 àbí báwo owó màá tó lówó Ọlọ́run gbá ìran mi kò nínú oko ẹrú ẹ wá wò fídíò yìí ẹ wá wò gbogbo àwọn tó kọ allege ni o Donald Trump ló sọ bẹ́ẹ̀ Donald Trump exposes 25 Nigeria politicians who run Nigeria economy àwọn 25 tó run Nigeria economy Donald Trump wọn ló wá expose ẹ allege ni o ó wà lórí Google ẹ lọ wò so but mi mọ̀ bóyá but aṣáàmásí wọn náà ni anything náà lára máa gabi sí òun lélẹ́yìí. President Donald Trump revealed the 25 names of Nigerians who contribute in raising the economy of Nigeria. This is what Nigerians are passing through for over 3 decades. And this continue waxing strong on a daily basis. Looting has become a role model in Nigeria. But should we continue like this? That is the question I ask. 1. Atiku Abubakar, JP Morgan Bank, New York, with $12.9 billion. Bukola Saraki, American Express Bank, New York, $2.5 billion. Bala Muhammad, Wells Fargo Bank, San Francisco, $2.3 billion. Ahmad Idris, Citigroup Bank, New York, $2.1 billion. Nasser Arafai, Citigroup Bank, New York, $1.6 billion. Femi Adesina, U.S. Bangkok Bank, Minnesota, $1.9 billion. Tukur Buratai, BB&T Bank, North California, $1.9 billion. Ayodele Fauci, Ally Financial Bank, $3.5 billion. Wike Nelson, American Bank, $5.2 billion. Leah Mohammed, Ally Financial Bank, $1.9 billion. Sule Lamido, Unity DS Bank, $2.6 billion. Patient Jonathan, Bank of America, $11.3 billion. Amina Zakaria, Citigroup Bank, New York, $1.8 billion. Baba Haruna Jawo, Ally Financial Bank, $2.2 billion. Umaru Dambata, Bank of America, $1.7 billion. Aliyu Gusam, Ally Financial Bank, $1.7 billion.
Babatunde Fashola, American Bank, $1.4 billion. Rotimi Amechi, SSA Financial Bank, $1.6 billion. Olusegun Miko, North Bank AA, $4.7 billion. Baba Ghana, Mungwano Financial Bank, Detroit, $1.8 billion. Habibu Abdullahi, US Bangkok Bank, $1.7 billion. Sadiq Abubakar, State Street Corporation Bank, $1.8 billion. Nena D. Usma, Citigroup Bank, New York, $6.3 billion. Babachir David Lawal, DB Financial Bank, $987 million. Aisha Hadi Sirika, AA Financial Bank, $976 million. Bola, the last but not the least, Bola Tinubu, $22.2 billion. What a shame. See how PDP and APC are fighting crime and corruption. But this is how we end. Look at the way our money is being looted and being kept in foreign countries. Thank God Donald Trump came to expose all this. If not, how on earth I and you should know this? When will Nigeria stand and to cater for her citizens, to cater for her countries? And I thank God now that the foreign bodies are beginning to put eye into Nigeria. Does that mean that nobody will speak for Nigerians? Nobody will speak for Nigerians. Is that what we're seeing? No. Something has to be done. Something has to be done. Something has to be done. Bẹ́ẹ̀ni ẹni tó yàn lọ mú Ọlọ́run ló ń falẹ̀ wọ́n ẹ̀rí tó wọ́n jí owó wa ebi dẹ̀ ń pa àwọn èèyàn nínú ìlú ebi ń pa àwọn èèyàn kú ẹ̀ ń jí owó wa ẹ̀ ń kó lọ sókè òkun àwọn èèyàn á máa fi ṣèlú wọn á máa fi ṣèlú wọn á máa fi túlù wọn ṣe ẹ̀ ń jí owó wa greediness nìyẹn greediness àwọn olè ojú kòkòrò òun ló ń bá wọn jẹ Tinubu ẹ̀rù tó gbogbo àwọn ẹ̀rọ alẹ́ fún ìlú òyìnbó gbogbo àwọn ẹ̀rọ tó ló di ẹja máa lọ bàbá Tinubu kò dá báyìí èyí náà ti sọ pé believe nínú wọn Nàìjíríà àwọn pípọ̀ yóò à ń ṣe ìkan náà ìran kan ni Yorùbá ìran kan ni wà Yorùbá ìran kan ni wà èdè kan àṣà kan iṣẹ́ kan là ń ṣe kí ló dé à ń ṣe kankan náà àgbédè ara wa bí àṣà ọmọ mi ogún ọ̀dọ̀ á sọ pé tẹ bá mú Yíbò kẹ mú Haúsá kẹ mú Fúlàní àbí kò fẹ̀dá Fúlàní kẹ mú Yíbò kẹ mú Haúsá kẹ mú Yorùbá kẹ fi wọn sínú yàrá kan kẹ wá sẹ pé kọ́ máa sọ English kẹ yọ English kó ní nínú ọ̀rọ̀ wọn kẹni kọ́ máa bára wọn sọ̀rọ̀ wọn nílé communicate wọn máa dodi ni ẹ wá mú English torí olè tẹ fẹ́ jà àtàwọn West olè tó fẹ́ jà ẹ mú English ẹ fi pa èdè Yorùbá wa rẹ́ ẹ ń pè èdè Yorùbá wa ní vernacular ẹ mú English ẹ fi pa èdè Yorùbá wa rẹ́ ìlú tó bá ti fẹ́ parun lọ́ máa ń gba èdè lọ́ máa kọ́ gbà lọ́wọ́ wọn bẹ́ẹ̀ ni wọ́n ti kó wọn lẹ́rù ọpọlọ nìyẹn wọ́n máa kọ́ gba èdè wọn ní France French ló ń sọ ní French ló ń sọ ní France wọn fèdè wọn sílẹ̀ wọ́n lè gbọ́ English èdè lágbára gan Yorùbá ni mi ò Yorùbá èdè mi màrè o Yorùbá àṣà mi màrè ẹ bá mi gbé lárugẹ bóyìnbó fún mi ní pálí pupa mo mọ ibi tí mo ti wá èmi fẹ́ràn Yorùbá àti mo fẹ́ràn àṣà wa ẹ wò kékeré mo ti mọ̀ pé wà ń bẹ lára èdè mi kékeré mo ti mọ̀ pé wà ń bẹ lára àṣà wa kékeré mo ti mọ̀ pé wà ń bẹ lára èdè mi identity mi personality mi it gives me spiritual intellectual and emotional ẹ dúró náà ẹ má yọ mí lẹ́yìn mi ò lè kúkú òyìnbó má ṣe dé bàbá mi tí mo gbọ́ ṣóyìnbó gbọ́ Yorùbá ẹ rí ní ìsìn mo fẹ́ sóyìnbó gbogbo tọ́ ni mò ń jáde lẹ́nu mi ò lè rí sọ dáadáa èdè mi dùn tó bá yẹ pé èdè mi lọ́ni kìí fi sọ ní ìsìn ni màá sọ it gives me spiritual intellectual and emotional ẹ dúró náà ẹ má yọ mí lẹ́yìn mi ò lè bí abọ́ ṣe ń kọ́ nìyẹn mi ò kúkú mọ̀ ẹ dúró náà ẹ má yọ mí lẹ́yìn mi ò lè kúkú òyìnbó má ṣe dé bàbá mi tí mo gbọ́ ṣóyìnbó gbọ́ Yorùbá òyìnbó gbọ́ Yorùbá wọn máa sọ kátàkátà nìyẹn ní France French ló ń sọ èdè wọn ní Spain wọ́n sọ Spanish èdè wọn ló ń sọ ní Italy ṣe èdè wọn làwọn náà sọ ṣé Italiano lèdè wọn mímọ ọ̀tẹ̀ èdè wọn ló ń sọ ṣá bóyá Italiano ló ń pè èdè wọn ló ń sọ ní Holland wọ́n ń sọ Dutch ló ń sọ ní Holland àbí mo parọ́ Dutch ló ń sọ ní Holland India náà wọ́n ń sọ èdè wọn ní India náà ni Russia èdè wọn ló ń sọ ní Russia Germany èdè wọn ló ń sọ ní Germany àìmọye ìlú bẹ̀bẹ̀ even ní Ireland ó kàn jẹ́ pé torí pé ó jẹ́ káwọn British wọn kan colonize wọn nígbà kan àwọn náà wọ́n ń sọ English ṣùgbọ́n tẹ́ ẹ bá dé inú àwọn oko tẹ́ ẹ bá dé inú àwọn fáàmù yẹn Irish ló ń sọ because ọmọ mi first born mi àkọ́bí mi Irish school ló ń lọ Irish school tó ti ń sọ Irish pure Irish ló ń sọ Irish ló fi ṣe maths ló fi ṣe English ló fi ṣe science ló fi ṣe gbogbo kọ́tọ́ ń ṣe Irish ni torí anyway ẹ̀jẹ̀ ìdádúró bẹ́ẹ̀ but Irish school ọmọ mi lọ ó fluent gan nínú Irish
because iṣẹ́ tó fẹ́ ṣe ó máa need láti sọ pé kó gbọ́ èdè wọn. So Irish school ló lọ. Also Irish mi báyìí gbogbo àwọn tó dẹ̀ wà nínú school pátápátá Irish ló ń sọ. Ṣé bínú ilé kan ló ti jáde? Ó pẹ́ pé àwọn British lọ́kàn gba èdè wọn díẹ̀ tó jẹ́ pé wọ́n ń sọ English because Irish le láti gbọ́. Èdè wọn ní Republic of Ireland Irish le láti gbọ́. Àti kọ́lẹ̀ gan ó le gan. Ká má ètò àṣẹ pé èèyàn tó wá fi ń kàwé torí Irish school ló lọ. So Irish ló ń sọ Irish mi báyìí náà kí ló dé ìlú tó bá ti fẹ́ parun máa ń gbèdè lọ́wọ́ wọn ni. Ẹ jẹ́ ká náà máa sọ Yorùbá wa. Ẹ jẹ́ ká máa sọ Yorùbá dùn. Ká máa fi Yorùbá ṣe sáyẹ̀nsì ká máa fi Yorùbá ṣe ogun kan. Ẹ mú English fi gbèdè wa lẹ́nu wa. Ìkànnì o. Ìkànnì ẹ̀yin Nigeria government o. Ẹ wò mo ń wo ibi tí yàrá jẹ lára yín Ọlọ́run ó kù díẹ̀ fún yín ni tó bá yẹ pé ẹ wọ ẹjú ni tàbí ẹni pásítọ̀ ẹni wòlíì ẹni àfa iná dáhùn ṣe tó ń wọ ẹjú fún yín ni tó bá sọ fún yín pé ọmọ Yorùbá ń bọ̀ ẹ̀rù á bà yín jìnnìjìnnì á bà yín Ọlọ́run Nigeria government ẹ da ìkànnì ẹyọ ọmọ yàrá nínú ẹ̀jẹ̀ Nigeria government ò nífẹ̀ẹ́ yín wọn ò nífẹ̀ẹ́ yín wọ́n ń fi ebi pa ọmọ máa fi ebi pa yín ni ọmọ máa fi ṣe òṣìta yín ni ọmọ máa fi àjẹ yín ni ọmọ máa fi ìpọ́njú ọmọ máa fún yín ní ìpọ́njú ayérayé ni bẹ́ẹ̀ ni ìkànnì wọn tara wọn nìkan ló mọ̀ wọn fẹ́ kẹ́ gbọ́ wọn ti mọ ẹgbẹ́ níbi ń pa kò ń gbọ́ nǹkan kan wọ́n fẹ́ gba dèyìn mọ́nú àgò ni wọn fẹ́ kójú yín là olórí burúkú ni wọn ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ẹ̀dí ẹ fà wọn tó sọ pé Nàìjíríà làwọn fẹ́ ẹ jẹ́ kó máa bá Nàìjíríà lọ gbogbo ẹ tó bá sọ pé ká má gba ilẹ̀ Yorùbá wa yìí tàbí nínú obìnrin tó ń gba tẹ́gùn sára tàbí tó ń fọ̀bẹ gbọ́mọ jáde nìkan ẹ̀ tó ń gba tẹ́gùn sára tó ń gba fẹ́fẹ́ sára bó ṣe òyìnbó ni bó ṣe aláwọ̀ dúdú ni bó ṣe aláwọ̀ funfun ni bó ṣe ọkùnrin ni bó ṣe obìnrin ni tó ń wà lórígun mẹ́rin gbogbo àgbáyé ní gúúsù àríwá ìwọ̀ oòrùn ìlà oòrùn lórígun mẹ́rin àgbáyé tó bá sọ pé kílẹ̀ Yorùbá má bọ̀ sí ẹ̀jẹ̀ onítàn la máa fi ṣètùtù fúnlẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni àṣẹ ti gùn ẹjọ́ onítọ̀nà bó jẹ́ politician wa náà ni gbogbo ẹ tó bá sọ pé ká má gbalẹ̀ Yorùbá wa ẹjọ́ onítọ̀nà máa fi ṣètùtù fúnlẹ̀ Yorùbá kí ló dé ìkànnì ẹ wá gbọ́ tẹ wá lò mọ́ pé àwọn olórí burúkú kan tún ṣì wà o àwọn olórí burúkú kan tún ṣì wà ní Nàìjíríà yìí o tó jẹ́ pé ẹ wo kí la fẹ́ fi sọ̀rọ̀ fún àwọn ọ̀rọ̀ mi náà mo fẹ́ play voice note obìnrin kan fún yín ká máa mọ̀ pé ìka làwọn èèyàn o ṣé ẹni tó bá ti ń jẹ nínú ìjọba yìí wọn ò ní fẹ́ ká lọ o torí pé wọ́n wò ó pé àwọn rí pọ́nlá ṣùgbọ́n wọn ò dé wá wò wípé àwọn ọmọ àwọn kọ́kọ́ ọjọ́ iwájú mo fẹ́ play voice note obìnrin kan fún ike máa wò pé abiagba lóbìnrin kì í ṣabiamọ ní expect obìnrin yóò lè máa sọ̀rọ̀ nǹkan báyìí ọ̀rọ̀ tó ń sọ yìí ó ń sọ̀rọ̀ ẹni bí pé òun pítì àwọn tó ń pa kò pítì àwọn tó ń pa o tẹ bá gbọ́ voice note mọ́ ìjọ́sọ̀ lọ́mọ fẹ́ ẹyọ ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ voice note yẹn kẹ́ digest ẹ̀ kẹ́ rí wípé ìka ní gbogbo àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá àwọn tó wà ní politician yẹn tó ń jẹ nínú òṣèlú Nàìjíríà yẹn wọn ò fẹ́ ká pín ẹ wá gbọ́ voice note obìnrin yìí kẹ́ rí pé obìnrin ìka ní kò nífẹ̀ẹ́ wa rárá ó dọ́gbọ́n ṣe bí pé bóyá òun pítì àwọn tó ń pa yẹn ṣùgbọ́n ó ń bẹ̀rù revolution kò fẹ́ kí revolution wá revolution tó ti dé tán ẹ máa gbọ́. Yèyé ẹ káàsán sà ẹ káàsán mà sorry mà mo rí fídíò yìí mo wá ní kí n ṣe àpẹ̀lú yín kó mi má bàa tẹ̀yìn wọ bí Yorùbá lẹ́nu káwọn pípọ̀ má bàa call for resolution for bàbá òṣì. ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń Katsina lọ́wọ́lọ́wọ́ àwọn ti kó àwọn youth wọn síta tí ò dẹ̀ sẹ́ni tó lè pè wọ́n padà tí ò sí àmì tó lè lọ dá wọn dúró wọ́n rẹ́dì láti fight Boko Haram tó ń pa wọ́n anybody tó ń pa wọ́n àwọn náà fẹ́ pa wọ́n padà wọn à lè dúró dìgbà tí wọ́n bá pa wọ́n tán o everybody wọn ni kíní yìí ń kàn bí honorable bí senator bí you anybody torí ó ń kan family wọn unknown to us as a Yorùbá now mama kíní máa fẹ́ ti bàbá o. ìyá òṣì. kí ìtàn máa wá sọ pé ìgbà ayé Yorùbá ní Nàìjíríà túká tó fọ́ká. kò ní dáa fún tán. revolution lẹ́ ń wò yìí o. I'm so fucking worried. táwọn enemy bàbá bá ti lè gba bí ìwọlé. kò sí state tó láyàrú ilé ìtẹ́lẹ̀ wọ́n ti jí. àwọn náà ti jí níbi tó ń tù sí. wèrè ìyá wèrè. bí Katsina ṣe ṣe báyìí Benue a máa múra Jos a máa múra. revolution náà pè yín o. because bó ṣe múra bá ṣe ń jí yẹn àwọn enemy agbábẹ wọlé wọ́n bá kó adúrú èrò tó wà ń bí tán join ẹ máwọn tó kù tán dé Àbújá wọ́n á lé bàbá wọlé. bàbá tó ti wọlé. ẹjọ máa jẹ́ ká wá solution ẹ kéde ilé ìfúgbọn bá Gani Adams gbogbo èèyàn ní ìdàtígbọn àwọn ọba gan ní ìdàtí wo ilé kan wo fídíò yìí pé nǹkan ti ń ṣẹlẹ̀ o kómi má bá tẹ̀yìn wọ bàbá lẹ́nu ká má bá gbẹ̀yìn yọ sí revolution lẹ́wọ̀n yìí o mo ní kí n ṣàlàyé fún yín kẹ́ lè ti bí ìgbé bẹ́ẹ̀ yẹn kẹ́ pé àwọn lọ́balọ́ba líjòyè tán tètè mọ nǹkan tó ń fẹ́ ṣe sí o wọn lè lajúlẹ̀ dìgbà tán bá pa wọ́n tán mi blame wọn o bọ̀tàkìyèsí pàtàkì bàbá gbọ́dọ̀ lo capacity ẹ̀ power ẹ̀ láti rí pé àwọn sójà ń ṣe nǹkan tó yẹ kán ṣe. We have soldiers, we have police, we have navy, we have civil defence. bí kankan tó lè gbèjà ọmọ aráàlú kò wá sẹ́ni tá dúró kán pa èèyàn kan o.
má ṣe ń pààyàn ló ń kan ìdílé sẹ́nítọ̀ ìdílé rẹ́ẹ̀pù ìdílé gómìnà o so now àwọn náà ti jí níbi táwọn náà sùn sí o ẹ̀rí bá wá wọn pé ṣàkàbùlà ni but wọ́n try bó o kú lọ kú náà fi ṣe o because má bá jáde pa wọ́n padà wọ́n á sì pa wọ́n so wọ́n kúkú kó gbogbo àwọn ọmọ wọn síta pé ìjà ti yá ẹjọ́ mà ẹ sì ti take a responsibility to share this and inform all Yoruba leaders ẹ ṣe máa o. ìyá òṣì ìyàwó èrè tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa ẹ rí wípé ó ń lọ wájú ó ń lọ ẹ̀yìn ni ó ń fẹ́ ó ṣe bí òun bí sí wọn wípé wọ́n pa wọ́n wípé àwọn náà wá jáde ṣe understand ṣùgbọ́n nǹkan tó ń fẹ́ gangan ń tó wà lọ́kàn gangan ni wípé kí revolution máa ṣẹlẹ̀ kí àwa tó kù ká má jì ẹ káàbọ̀ ẹdójọ bíi Táíwò ẹ káàbọ̀ mà ẹ káàbọ̀ bẹ́ẹ̀ ni àwọn olórí burúkú ọmọ àlè bẹ́ẹ̀ ni ọmọ àlè ilẹ̀ Yorùbá ni wọ́n so ó fẹ́ ó lọ wájú ó ń lọ ẹ̀yìn ó ṣe bí bóyá òun bí sí wọn wípé bá ṣe ń pa wọ́n yẹn ṣùgbọ́n nǹkan tó torí ẹ̀ sọ gangan ni wípé wọ́n ti ń jí o báwọn ti Katsina báwọn ṣe jí yẹn o àwọn tó kù náà máa jí o kò mọ̀ pa ti jí àwọn ọmọ Yorùbá kàn ṣe ń wò ní àwọn iṣẹ́ àlọ́ṣáájú ìjà ni a ti jí kò ní dáa fún ẹnu tó fi sọ̀rọ̀ yẹn àti wọ́n àti ẹni tó sọ wípé kọ́ máa lé bàbá wọlé bàbá wo ni wọn ò nílé wọlé ṣé bàbá aráyè títí wa ni bàbá tó ti wọlé tipẹ́tipẹ́ extra time ni bàbá ń lò báyìí nísìn Ọlọ́run ṣíkíní báyìí ló kù fún bàbá ìyá òṣì ìyá burúkú ìyá àrànù wọ́n pa wọ́n sọ̀rọ̀ ó ní kó pe Gani Adams kó pa àwọn ọba kó ṣe kinní kan àwọn ọba máa káàbọ̀ adáhùn nílẹ̀ Yorùbá abájọ so revolution ó dẹ́rù bà wọ́n aṣọ wọn bẹ̀rù revolution abájọ táwọn ọmọ bá fẹ́ ṣe protest wọ́n máa yín tear gas wọ́n máa lé wọn wọlé ẹgbẹ́ government wọ́n fi tear gas lé wọn wọlé tó bá ti ṣe nǹkan wọn fẹ́ ìpéjọ ẹ̀rù máa ń bà wọ́n pé kó má lọ di revolution kó má lọ di pé kiri ẹ̀rù ń bà wọ́n abájọ ń bẹ̀rù ẹ̀yin ẹran mi ẹ̀yin ọmọ Yorùbá ṣe ti rí nìsín pé mo sọ náà mo ní àwọn tá à ń bẹ̀rù àwọn náà bẹ̀rù wà ẹjọ́ tó lọ jẹ́ ká jì pátápátá là ń fọ́jú kùmọ̀kùmọ̀ là ń jẹ́tẹ̀ ojú àfọ́fọ́ tán ìjà ló ń dà bó lè dogun bó lè dìjà kó dìjà ni ṣé ẹ̀ ń gbọ́ nísìn ọ̀rọ̀ yáyà àgbà tá à ní gbé bọ́ fún wa níbọn náà kọ́ta bá ní ká fi defend ara wa ká fi protect ara wa náà ẹ̀hún ọ̀gá àwọn DSS ó ti sọ fún wa ó ní ká protect ara ó náà wò ní kọ́ta wọn lè fi defend wa so gbogbo kọ́ta lọ́ba bó jẹ́ pẹ̀lú wa náà ni bó jẹ́ para wa náà ni tó bá ti pẹ́ gára ni wọ́n jẹ́ kí o bá jáde tán wọ́n bẹ̀rù ẹ̀ tí ì rí nǹkan kan yóò ṣó dẹ̀ bímọ ṣábíàmọ nìyẹn ṣábíàmọ nìyẹn gbọ́ nǹkan tó ń sọ bá manipulate ẹgbẹ́ nǹkan tó ń sọ bó ṣe ń lọ wájú ló ń lọ ẹ̀yìn kí nǹkan tó ń tìtorí ẹ̀ sọ fún yóò ṣì tó pè ní pé kí wọ́n tètè mọ nǹkan tó máa ṣe sí o kó má dín pa máa jí o ó dáwọn yẹn ti jí báyìí nísìn kó má dín pé gbogbo àwọn tó kù náà máa jí o ìgbà wo là ní jí à ń jì ó kù wọ Ọlọ́run díẹ̀ báyìí ló kù fún yín ẹ̀yin olórí burúkú ọmọ àlè yìí ọmọ àlè tẹ́ pé gbogbo bá ṣe ń pa wá yẹn kò ká yín lára ó wà dípa àwa jí tán nísìn ẹ̀rù wá ń bà yín nípa ti jí kó sọ fún bàbá wo ni kó sọ fún àtiwá àti bàbá tó ní kó sọ fún ẹ wá gbọ́ fẹsùn sùn. ọmọ àríṣe kọ́lá àbọ̀ tí arìnrìn àjò tó ń wa tírélà ṣùgbọ́n ohun tí mo rí láti ọjọ́ Sunday ní ọ̀nà bíi tí mo wà ní Kábà ní àjọ Sunday tí mọ́tò ní 40 ó jẹ́ nǹkan tó ń yà mí lẹ́nu ó kéré jù ní ojúmọ́ 100 mọ́tò sójà tó jẹ́ mọ́ bọ́mbà ó ń wọlé sí ọ̀dọ̀ wa lẹ́ẹ̀fìdì mo tún wá parí mọ́tò mi lénìí mo tún kó bẹ́ẹ̀ sì mo ń bọ̀ wá sí ọ̀nà Kábà wọ́n ti ń kọjá látara mọ́tò tó ti kọjá lára ní ìṣẹ̀lẹ̀ ní 100 ẹ jọ. wọ́n kàn gbaṣọ sójà sí wọn lọ́rùn ni wọ́n ṣe sójà o tẹ́rọ́rìsì ni wọ́n o. ẹ jẹ́ ká múra sílẹ̀ o nǹkan bọ̀ nílé o ẹ jọ torí Ọlọ́run sójà tó wọlé sí ọ̀dọ̀ wa ní ojúmọ́ kò ń sì mọ̀ra 1000 pieces o ẹ jọ torí Ọlọ́run ẹ jẹ́ ká múra sílẹ̀ àwọn tẹ́lẹ̀ kó wọlé tí mo wò yìí kọ́ ní sí alálàáfíà ẹ̀dá o àwọn olórí burúkú pátá àwọn ọmọ repentant Boko Haram yẹn ní wọ́n kó wọlé o kí gbogbo lè jọ kán múra sílẹ̀ o ó ń bọ̀ àwọn láńdẹ́ẹ̀dẹ́ tábà wò tó bóyá kò ní yá lóòrùn tó wáyé oníbù kò ní yé sí o wọ́n wọlé sọ̀rọ̀ àgídí tó ti pọ̀ ju ẹjọ́ tó lọ́dọ̀ kí gbogbo lè kú múra o bí mo ní bá sọ̀rọ̀ ló máa lórí driving báyìí wọ́n ṣe kọjá láti náà sí ni mo ti pe kọ̀mádàtì mi gan ní ìjù nítorí ìjù ni bíbélì tèmi lọ́dọ̀ kọ̀mádàtì àyà ẹ kú múra sílẹ̀ ẹ múra sílẹ̀ gidi o wọ́n wọlé gidi o ọ̀dọ̀ wọn náà wọlé sí o ọ̀rọ̀ mi ò jù báyìí lọ kọlọ́ọ̀ dé ọ̀rọ̀ wa láti o ká pò lè ká bọ́ lóko ẹrú o ẹ ṣe. wọ́n wọlé aláàmù lọ dúró dè kọ́ gbọ́ fèrè báyìí ni Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́ àwọn àdè láàánú nǹkan kan yìí àwọn ọ̀ràn mi àwọn celebrity wa àwọn yẹ̀yẹ́ brity wa pati lọ́n lọ ìkànnì wọn jáde bàbá ṣe Ṣòkòtì nàbí kí orúkọ bàbá tó jáde yẹn tó ń ṣe pé tó ń sọ pé Tinubu ìyàwó tó ṣàn sọ pé àwọn 100 làwọn táwọn jáde fún campaign Tinubu ṣé ó yẹ kí irú àwọn yẹn tó máa sọ àwọn aláìní tìjú ó ti sọ pé àwọn celebrity ò ní tìjú náà wọn ò ní tìjú aláìní tìjú ni wọn tó yẹ kó tó máa sọ̀rọ̀ yẹ kó yẹ káwọn jẹ́ pọ̀ lọ́wọ́ máa sọ̀rọ̀ tó náà gbé bàbá yẹn wọlé àwọn campaign bàbá wà fún olówó tán á ní tó ní kálukú fẹ́ pọn la lọ ń wá
ihun tó ní kálukú wọn ò kí ẹ̀ wípé bóyá kó da fẹ́ lò kan bí kò da fẹ́ hàn kan táwọn bá ṣàtìrí nǹkan kan lákọ tó ń ṣe gbogbo àwọn olóṣèlú wa nìyẹn mi tara mi selfishness nǹkan tó ń ṣe wọ́n nìyẹn lórí bàbá Tinubu wà fún kádọ́ bàbá Tinubu ti wọlé nìsín ó ti gbé mílíọ̀nù ní gbogbo lọ́wọ́ ni wọn ò ní sọ̀rọ̀ wọn á tún rẹ́dí láti ní pé kọ́ kàǹpé fún lẹ́lẹ́kejì ni ẹ̀ṣọ́ ẹ̀kúrò àwọn yẹn tó máa sọ̀rọ̀ tó yẹ kó máa sọ̀rọ̀ àti tó lọ sí pọ́nrán Iyemọja bóyá Iyemọja ti Ọlọ́run ọba o anyway Ọlọ́run àgbàlẹ̀ wa fún wa láìpẹ́ láì jìnnà ẹ ṣé mo dúpẹ́ o ẹ ṣé gan oníyan ẹ ṣé ọlọ́ka ẹ ṣé bí tá máa fi àdàgbà ètò rọ̀ sí leléyìí o ó tún dijọ́ mi ọjọ́ rẹ̀ ẹ ṣé mo dúpẹ́ inú mi dùn o gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo program mi ẹ ṣé mo dúpẹ́ o a máa ríra wa bálágbára Ọlọ́run ẹ ṣé inú mi dùn o ẹ jèrè àwọn ọmọ yín o ẹ jọ ẹ bá bẹ ṣe ẹ bá mi ṣe ẹ ṣe ń wo yìí o ẹ jèrè àwọn ọmọ yín o iṣọ́ máa jiná fún yín jẹ o ẹ ní fojú sunkún ọmọ gbogbo ẹ̀yin fáǹsì mi pátápátá ẹ ní mọ sàárì ọmọ ẹ ní rí bànújẹ́ lórí ọmọ ẹ ní rí wàhálà lórí ọmọ ẹni ẹlẹ́ni nígbà ṣe ń ṣe o gbogbo bí kíbi tẹ bá dé ẹ máa bá láàánú pàdé ni ẹ máa ráàánú gbà ní lágbára Ọlọ́run ẹ máa ráàánú gbà lọ́wọ́ ọmọdé Táíwò Kíkẹ́ Fásánmi ẹ ṣé ẹ káàbọ̀ ẹ ṣé ẹ kú dìde mo ń ṣàdúrà fún gbogbo yín ni ẹ máa ráàánú gbà lọ́wọ́ ọmọdé ẹ máa ráàánú gbà lọ́wọ́ àgbàlagbà ẹ máa ráàánú gbà lọ́wọ́ onílé ẹ máa ráàánú gbà lọ́wọ́ àlejò ẹ máa ráàánú gbà lọ́wọ́ aláwọ̀ funfun ẹ máa ráàánú gbà lọ́wọ́ aláwọ̀ dúdú ẹ máa ráàánú gbà ní gúúsù àríwá ìwọ̀ oòrùn ìlà oòrùn lórúkọ mẹ́rin Yorùbá ilẹ̀ máa ráàánú gbà ẹ wà ní fàìsàn lògbà lágbára Ọlọ́run ẹ jèrè àwọn ọmọ yín ìṣọ́ máa jiná fún yín ṣe jẹ ẹ jẹ́ mo dúpẹ́ thank you so much ànípàdé ayọ̀ ẹ ṣé gan bye I love you ẹ ṣé gan o aláìpẹ́ láì jìnnà a máa gbalẹ̀ Yorùbá wa Ọlọ́run máa gbà fún wa ni Ọlọ́run ọjọ́ ìpẹ́lẹ̀ Ọlọ́run máa dójú táwọn ọ̀tá wa ni àwọn ọ̀kà àwọn bàbá àyà yes a máa gbà ní torí kà ni wọn ò nífẹ̀ẹ́ wa kẹ́ni má ní wọn ìkà ní gbogbo wọn ẹ ṣé gan thank you so much ẹ ṣé ó dàbọ̀ bye.